tẹ́ ń tajà lógùn pa ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ń pa tí ń ṣẹlẹ̀ lógùn pa tẹ́ ẹ bá lè pè wá wọlé sórí nọ́mbà yìí 07041001887 07041001887 nígbà tí ẹ pé tó aráàlú ni àrísọpá àtajà lógùn pa kọ̀ọ̀kan wá ọlọ́run kó ṣàánú wa àwọn kan ń sá kíjokíjo oríṣiríṣi nǹkan ló àárí tí èsì tó lè dùn mọ́yàn nú tó yẹ pé bí ìgbà tí àwọn méjì kan ṣe fanfà àbáwọn èèyàn kan àbáwọn igun kan ẹ̀jẹ̀ sọ́bà àwọn igun kan náà ṣe fanfà lórí àwọn nǹkan kan ó sì ní í ṣe pẹ̀lú ọjà Ògùnpa náà ṣe ní ká kọ́kọ́ béèrè nípa yẹn honourable comrade Ejidina Ọmọlúlú Ejidina ẹ káwọn èèyàn kúlẹ̀. mo kí gbogbo ara lé àkó ọ̀sẹ̀ tuntun àkó ojúmọ́ ọ̀pọ̀ ẹ̀ láṣẹ lókè pé comrade Ọmọlúlú Ejidina lórúkọ mi. honourable speaker. mo kí ogun àtúngbọ̀ aláàárọ̀ Ṣẹ́gun Ògúngbẹ̀yìn ni mò ń jẹ́ ẹ káàárọ̀. There is no smoke without fire. bẹ́ẹ̀ni. ni wọ́n máa wí. smoke lè wà without fire o. tábà yẹn tí a gas smoke ọyọ o. wọ́n ní coup plot report baseless says defence headquarters. ìròyìn kan lọ káàkiri pé àwọn kan o wọ́n ń dìtẹ̀ wọ́n fẹ́ gbàjọba o wọ́n kódà wọ́n ti lé wọn kódà wọ́n ti tì wọ́n mọ́lé wọ́n ti ṣe kinní kan ní iléeṣẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè yìí bá ní rárá o kò sí ní tó jọ wọ́n nírọ̀ ni. ìròyìn yẹn ti jáde. ẹ gbẹ́nu sí máìkì sá. ìròyìn yẹn ti jáde ó ṣe díẹ̀ defence intelligence ẹ̀kọ́ta àwọn ọmọ ológun ó ní mo ti rí news yẹn tí wọ́n post sí Facebook ṣùgbọ́n nǹkan social media kì í yá sí mi lára irọ́ ni òótọ́ ni. torí pé rọ́pọ̀ ń bẹ. níta mo wá bẹ̀rẹ̀ sí ń wádìí káàkiri pé ṣé kí ní ìjó òótọ́ wọ́n wá ní 16 soldiers kan ó ní wọ́n pète pèrò pé káwọn dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu níjọ́ independence October 1st pé nígbà tí parade bá ń lọ lọ́wọ́ wọ́n fi kíní ẹ̀ sí pé làwọn ọ̀dà náà bọ́ sílẹ̀ tí ẹ̀mí àwọn àgbà òṣèlú sì lọ sí bí ìròyìn ṣe gbé nìyẹn létà mo wá ń wò pé ṣóòkì ní ilé ètò òótọ́ àbí ó lè jẹ́rọ́ àwọn ìròyìn kan wá ń jáde tó ń debunk ẹ̀ka ń fìdí ẹ̀ múlẹ̀ ó wá dàgbé wọ́n approbate wọ́n reprobate gbogbo ẹ̀ sáà ń kọlura wọn but in every rumour there is element of fact ó lè má jó òótọ́ délẹ̀ but àwọn nǹkan tó fara jẹ́ mọ́ òótọ́ yóò wà ń bẹ̀ torí àwọn defence headquarter tí wọ́n láwọn gather information or evidence táwọn fi mọ̀ pé wọ́n ń pète rẹ̀ but ètè náà ò jọ àṣírí padà tú now mo believe pé as days goes on okay àṣírí ó bẹ̀rẹ̀ sí mọ́ tú bóyá òótọ́ ni bóyá kò rí bẹ́ẹ̀ but ẹ̀rù ń bà mí fún nǹkan kan ni pé. kí ni báyìí lẹ́rù. àwọn ìdìtẹ̀ ìgbìmọ̀ fẹ́ dìtẹ̀ gbàjọba ọmọ ní í ṣe pẹ̀lú ẹ̀yà na because the first republic tí wọ́n dìtẹ̀ gbàjọba tí the first republic fi gbókìtì ń gbà yẹ àwọn kan fi ẹ̀sùn kan àwọn ẹ̀yà kan ní Nàìjíríà pé àwọn wọn pọ̀ jù ní àwọn tó dìtẹ̀ nígbà náà lọ́hùn but ibi tí wọ́n fojú sí ọ̀nà gbàbẹ̀ lọ mo wá rí pé wọn ò tí ì roll out orúkọ àwọn tí 16 soldiers tí wọ́n fi ẹ̀sùn kàn yìí ká wò ó pé só ní í ṣe pẹ̀lú ẹ̀yà bẹ́sìn àbí àwọn apá àbí kan tí wọ́n gbàgbọ́ wípé ìjọba yóò ṣe dáadáa tó but èmi believe pé sórí bíbẹ́ lóògùn rí fífọ́ torí nígbà tí wọ́n ṣe bad governance nígbà yẹn náà lọ́hùn àwọn kan lápò òkè ọ̀yà àti lápá àbákẹ́ Nàìjíríà ń bí wọ́n bẹ̀rẹ̀ sí ń pariwo pé sójà ẹ máa padà bọ̀ sójà ẹ máa padà bọ̀ nígbà tí wọ́n ń pariwo yẹ ẹ̀rù ń bà mí pé ṣíṣípa tó ń fọwọ́ ara fa wàhálà báyìí pẹ̀lú ariwo tí àti igbe tí wọ́n ń pa pé káwọn oníkakí máa padà bọ̀ àwọn kan gbàgbọ́ wípé ìjọba oníkakí ọ̀fẹ́ sàn ju ìjọba alágbára lọ àti capital no nígbà òye tèmi o èmi ò àgírí pẹ̀lú ẹ̀ because nǹkan tí wọ́n àlẹ́jì ìjọba alágbára fún ni wàá bàjẹ́
náà ṣé gbogbo ìjọba ológun tá à ń ṣe àwọn náà ṣé wọ́n kó gojá nínú ìwà àbàjẹ́ bí capital no kò rí bẹ́ẹ̀ ológun náà níwà àbàjẹ́ corruption wà endemic nígbà tí wọ́n náà mo wá ń bẹ̀bẹ̀ pé mo wá fún wọn pé àwọn tí wọ́n ń ṣẹ́wọ́n sí pé ológun padà wá bóyá bó ṣe jẹ́ wọn mọ́ ni. ṣe rí ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ nípa ọ̀rọ̀ reforms ṣe rí àwọn tó pa pé 60 years and above inú ìwọ̀n ìdùn tí rí reforms tó lè jẹ́ káwọn ọ̀dọ́ kan ráyé gbé láti inú wọn ìdùn sí nítorí pé ìgbé ayé tó ń gbé wọ́n rò pé ó ti fẹ́ dópin tàbí àwọn nǹkan tó ń rí lọ́fẹ̀ẹ́ wọ́n rò pé ó ti fẹ́ dópin wọ́n wà máa wọnú àwọn ọ̀dọ́ wípé ẹ̀yin ọ̀dọ́ wọn fẹ́ràn yín nǹkan pínlẹ̀ so ọ̀pọ̀lọpọ̀ àwa buy that kind of deceptive agenda. Meanwhile reforms iṣẹ́ ń gbọ́ àwọn tó bá tí ìlú kan bá fẹ́ ṣe reform look at Kenya look at every other countries ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa takò láwọn tó ti ń jẹun nù ìjọba tẹ́lẹ̀ àwọn tó jẹ́ pé ìgbádùn ayé wà lọ́wọ́ wọ́n remove fuel subsidy àwọn olè rò pé ń gbádùn fuel subsidy jù àwọn tó jẹ́ pé àjẹbánu ti wọnú ẹ̀ the few people àwọn ẹ̀ta yóró kékeré now ṣé rí reforms ẹ lè bú ìjọba yìí fún ìwà àbàjẹ́ ọ̀pọ̀lọpọ̀ tó kọ́ ló kọ́ pé reforms yẹn le jù reforms tó bá le kí ni outcome reforms kí ni gbèdéke ìgbà tí reforms máa bẹ̀rẹ̀ sí germinate ṣé reforms ti ní result tàbí ò ní result ṣe rí ẹ má gbàgbé pé 6 months into the government of this present administration àwọn coalition ti ń kóra wọn jọ ẹnìkan ló 8 years tẹ́ ẹ̀ kóra yín jọ tó ṣe báṣubàṣu bálabàla people did not gather to say you must go but in print owó tọ́yìn Ọbaṣẹ́kì sọ tí gbogbo wọn tẹ́ ń ṣe yánmọ̀yánmọ́ tí central bank governor kọ́ 753 duplexes tí everybody were so much working in pure impunity and recklessness nobody said anything somebody is now in the saddle for 6 months tó bold enough láti sọ pé let's go for reforms I'm not talking about reforms yẹn ó ṣe dáadáa ó make people kò bí n pa yẹn o but I'm talking about ability to make decisive decisions tó jẹ́ pé many people lè make are you getting that now now ogun dìde coalition dìde immediately 6 months into his government during the embark governance ẹmọ tí gbogbo leaders yẹn sọ we have some people tó yẹ pé wọ́n aspire for president tó yẹ pé populism agenda ni wọ́n run populism agenda is very deceptive káwọn ọ̀dọ́ máa gbọ́ mi a lot of people may not want to agree populism agenda is very deceptive ogun ni máa mú wá populism ní pé kẹ́rí pé ẹ̀tọ́ ni ẹ̀wẹ̀ pé àwọn èèyàn ebi ń pa àwọn èèyàn o kiri kankan ọmọ Nàìjíríà ebi ń pa wọn o ọmọ Nàìjíríà là ń ṣojú o ẹ̀jọ̀ ìgbà tán wà ń bẹ̀ for many years tí ẹ ṣojú ẹnì kankan let's be factual ìgbà tán wà níjọba for many years what have they done àwọn lọ ń jókòó pẹ̀lú àwọn ọmọ aláìní bàbá à ń jókòó pẹ̀lú disable àwọn bá wọn jẹun bá wọn ṣe gbẹ ìgbà tán wà ní gọ́ọ̀mẹ̀ntì ṣé ń jókòó pẹ̀lú disable ṣé ó jókòó pẹ̀lú àwọn tó jẹ́ pé bí ń pa what were they doing look don't let them deceive the youths when we are planning for the future we are planning ẹ̀rọ àwọn awareness we are above 60 now níta àgbàdo pé káwọn ọmọ tiwa lè jẹ nínú nǹkan tó wà nílẹ̀ yìí báwa bá lè jẹ́ ń bẹ̀ ká tó lọ oore ọ̀fẹ́ ni reforms ní 2030 náà pé a sì wà láyé ń gbàdá lágbára Ọlọ́run so by the time we look at how reforms are working on in the next 2-3 years kí ni reforms ìbọn lójú báyìí láti lè judge pé a government is bad or not throughout Africa now there is the issue of corruption in governance within the corridors of power. Throughout Africa now we saw the one in Mozambique we saw the one in Morocco we saw the one in Casablanca but Madagascar is there. Are you getting what I'm saying? But that is not a pointer for us to copy because we have a future that one lay now that's one. Number 2 Sherry the issue of àwọn tó jẹ́ tó wà lókè kàkà kékú má jẹ́ ṣèṣe á fi ṣàwàdànù ni if it doesn't belong to us it belongs to nobody and that is what is happening now so by the time you see some leaders saying debating on the issue of military it is because it doesn't belong to them ẹni tí fa òtọ̀ sí ní ìpè lára mú are you get what I'm saying now let me go to this so-called rumours. A lot of people call it rumours. For every rumour, thank God, there's always an iota of truth.
for every rumour tẹ́ bá ń gbọ́ a little glint of truth wọ́n ti so mọ́ ó lè má jẹ́ the whole truth or absolute truth but wọ́n á mú nǹkan kan nínú tó ṣẹlẹ̀ wọ́n á fi parọ́ ẹ mọ̀ gbọ́ mi Ṣẹ́gun aṣọ pupa ni Ṣẹ́gun láìkì jù kó sọ mọ wọṣọ pupa ni bí ó ti ń bẹnu àwọn ẹgbẹ́ pupa bóyá ẹ̀ẹ̀mejì mo wọṣọ pupa tí mo sì wọ̀ léraléra wọn ló mọ láìkì jù náà aṣọ bíi 100 méjì pupa tí mo ní ṣùgbọ́n mo lò ó tẹ̀léra wọn ẹjọ́ ṣé wọ́n parọ́ pé mo wọṣọ pupa ṣùgbọ́n wọ́n múnú aṣọ pupa tí mò ń wọ̀ wọ́n fi sọ mí lẹ́nu. àlórà lórí yọmí àlórà ni mo sú ọ nígbà tá a wà ń sùkú àlórà ló ń ṣe kí ló dé nítorí pé ń wọ yẹ́lò. nítorí pé ń wọ yẹ́lò ó sì mú yẹ́lò kí. ó sì mú yẹ́lò káàkiri. so there is always an iota of truth that truth may be manipulation or deception or possible kò rí bẹ́ẹ̀. So the manipulation and deception could become charity rọ́bà pẹ́lẹ́ ó máa di òótọ́ charity ètò ìṣẹ̀lẹ̀ táwọn mílíọ̀nù àwọn tán ní wọ́n fẹ́ ṣe kú yìí it could be the truth and it could not. The military headquarters kò lè dá wọ́n gbọ́dọ̀ àlè fíàsì àwọn ọmọ Nàìjíríà when anything like that happen it's highly classified. Ìgbà tán bá fẹ́ pàrọ̀ tàbí tán fẹ́ conclude investigation ni wọ́n gbé jáde wọ́n lè eliminate wọn without anybody knowing anything as long as the school tẹ́lẹ̀ ti fún wọn tẹ́lẹ̀ discover pé it is true so but with the look of things Nigerians let's shine our eyes ẹ má jẹ́ káwọn èèyàn péréte kan tì wá lọ sínú oko ẹrú again the worst democracy is better than the best military regime so let's shine our eyes and this is a government where everybody criticizes this is a government where everybody speaks their mind ìgbà tí wọ́n pardon àwọn èèyàn everybody cried out in this place as well pé it is straight for government to do a review and the government came out and said they were going to do a review that is when people talk it is called participation and inclusiveness in governance and once that is no more there tí o sí inclusiveness tí o sí palẹ̀ sọ̀rọ̀ tí o sí palẹ̀ bájọba sọ̀rọ̀ then we are done so ariwo kú tán ṣe èmi ò lè dìbọn kẹ̀ pé kò ń ṣe kú defence headquarter tí kò ń ṣe kú but wọ́n ti arrest àwọn kan èmi lè di because all jọra wọn kí lórúkọ ẹ̀ October 1 wọ́n withdraw àwọn jẹ́ ká ṣe parade tí wọ́n dẹ̀dẹ̀ ká ṣe wọ́n nítorí pé àánú àwọn ọmọ Nàìjíríà ọdún náà fi stop ẹ̀ and you cannot even rule out the fact pé intelligence report ó ti lè fún wọn pé stop this because certain things are about to happen so èmi ò rule out o until finally when the defence ministry will come out láti sọ fún wọn pé this is our findings and this is what we have done but they may not even come out with any information before they eliminate these people because the moment I'm to find one guilty they are done for. death penalty. Wow. ẹ̀yin yẹn wá tẹ̀ ń gbọ́ wa ń lé tẹ̀sí tó ń wò wá láìpẹ́ rárá àgbàlejò bàbá wa tẹ̀ tí máa béèrè tẹ̀ tí ń wò àti rí bàbá ti pẹ́ bàbá ò jókòó lórí ètò nísìn bàbá wa Lékan Àlàbí wọn ò jókòó lórí ètò wọn ò sì sọ fún yín bàbá ti joyè mí o bàbá ti sún síwájú o bàbá ti ń súnmọ́ Olúbàdàn o wọ́n ti ń súnmọ́ pò Olúbàdàn o Ọlọ́run jẹ́mi bàbá ogun o bàbá ti dé o bàbá ó sì bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí bàbá bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí ta ni Yakubu Gowon kí ni ń ṣẹlẹ̀ lé nípa Yakubu Gowon kí n bàbá wa ṣe gan a fẹ́ gbàlejò bàbá ẹ mọ̀ pé ó ń lé bàbá lórí sókànwá náà tẹ́lẹ̀ akànṣe ní ipò gẹrẹjẹ là á bá gbà ni ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹni ọjọ́ tó bá wù bàbá ni bàbá lè wá sórí ètò pé àwọn tó fẹ́ bá wa sọ̀rọ̀ ẹ ṣeun ẹ mọ̀ wulẹ̀ lọ àwọn tó wà ní chọ́ọ̀chì ní wáò báwo làwọn ṣe sí báyìí sáwọn ọmọ yọ̀ wò ni bẹ́ẹ̀ bá lè yọ̀ wò ẹ mọ̀ yọ̀ gbọ́ àbí ẹ bá kúrò chọ́ọ̀chì ẹ lè padà rí ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa gbọ́ tẹ́lẹ̀ àwọn tí ń la sàlátù náà bẹ́ẹ̀ lè yọ̀ wò ẹ lè yọ̀ gbọ́ tẹ̀tẹ̀ àánà tó wà nílé bẹ́ẹ̀ ṣe fọwọ́ kan ṣiṣẹ́ léhùn ní kí ẹ mọ̀ akáwọn chọ́ọ̀chì inú ilé o tó yẹ pé orí fóònù ni wọ́n ti ń ṣe chọ́ọ̀chì tiwọn ṣé ẹ ti bá rí píkṣọ̀ yẹn ẹ rí ọ̀rọ̀ à ń já kó nu ẹgbẹ́ òṣèlú kan sóṣèlú kan yìí sákòókò rẹ̀ la wà yìí tó rọ́ lágbára díẹ̀ o ní àìpẹ́ yìí agbọ́ ó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà báwọn gómìnà ti ń kó PDP tí wọ́n kó PDP tí wọ́n kó PDP tí wọ́n lọ
làwọn tó wà ní state pé kí náà tún ṣe àwọn tí èsè gómìnà ṣùgbọ́n tó wá jọ wá lójú nínú APC wọn lọ nítorí wá jọ wá lójú ni èèyàn kan tá a mọ̀ dáadáa bí ẹ mọ owó nípínlẹ̀ Ọ̀yọ́ yìí kọmíṣánná ni wọ́n ti ṣe commissioner of finance pẹ̀lú gómìnà Abíọ́lá Ajímọ̀bí wọ́n dẹ̀ tún ṣe deputy chief of staffs pẹ̀lú gómìnà Abíọ́lá Ajímọ̀bí wọ́n jẹ́ ìkan nínú àwọn olóṣèlú tí ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́ tẹ́wọ́ pé tẹ́ bá sọ̀rọ̀ bọ̀ ẹ sọ̀rọ̀ kàn án àwọn ilẹ̀ ń wò ó àwọn dà ara mi mo mọ̀ rí. àwọn ọwọ́ bùrọ̀dà ti ní gbọ̀n tó jẹ́ pé wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà àwọn náà lẹ́nu ọjọ́ mẹ́ta ìlọ́sẹ̀ yìí náà bá kọ̀wé náà bá fi wílẹ̀ pé àwọn kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC o àwọn bọ́ sínú ẹgbẹ́ òṣèlú PDP kódà ní Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí àwọn nìkan la lè sọ pé wọ́n gbèrú gbèsè ńlọ́wọ́ báyìí torí pé àgbàrá yẹn sá ń gbá àwọn èèyàn lọ sí inú APC ni mi wàá mọ̀rú determination tiwọn o mi mọ̀rú principle wọn pé kò sí tọ́kì mi o bí ẹrí ẹ máa lọ èmi o ẹgbẹ́ tẹ̀yìn ń sá lọ yìí èmi kú òun bẹ̀ báyìí mo sì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP wọ́n sì ń pò kankan báyìí wọ́n sì ń pò kankan báyìí ó easy fún wọn láti move. Why? How? àwọn tó wà ń pò náà ó easy fún wọn láti move. Ó easy ṣe é fẹ́ sọ̀rọ̀ ni. kí ni ó easy I don't understand torí pé àwọn tó wà ń pò náà move now. àwọn tó wà nípò move wọ́n move lọ sí IRM. gómìnà odidi gómìnà ó tún pàṣẹ pé gbogbo àwọn tẹ́jọ wà pẹ̀lú òun kan move o. ó láti jẹ́ pé move. kan tiẹ̀ sọ pé tó máa wá sí mítì òun wọn gbọ́dọ̀ wọ́n di fìlà. fìlà bàbá tó ní òun gbọ́dọ̀ wọ́n di fìlà síwájú wá sí. ṣé kìí ṣe pé iṣẹ́ ribiribi Ṣèyí Mákindé sẹ́wọ̀n pé àwọn tó move yẹn national kinní ni pé wọ́n láti inú ẹgbẹ́ wọn dé bóyá àwọn gómìnà tó tún fẹ́ ṣe nǹkan míì but tó kó jẹ́ abẹ́lẹ̀ ṣé kìí pé dáadáa Ṣèyí Mákindé ló jẹ́ kí ẹnì ò move. àwọn tó move ní from PDP to APC some of them gave some reasons ọ̀pọ̀lọpọ̀ sọ ìdí tán fi move ṣé ń gbọ́ whether ó jẹ́ ní o kò jẹ́ ní o they came out with their reasons káwọn fi move lọ síbẹ̀ wípé ìdí táwọn fi move rẹ̀ àwọn lè ta àwọn aráàlú náà ṣe understand and any reason anybody lè give. àwọn sọ pé bí ẹnìkan kan bá ń move kúrò ní PDP lọ́yọ̀ state tàbí ó tako PDP lọ́yọ̀ state àwọn wò APC làwọn ó wà counterproductive nítorí progress àti developmental projects lóríṣiríṣi tí Ṣèyí Mákindé ń ṣe. no if you look at it holistically ẹ mọ̀ pé wọ́n ṣiṣẹ́ ribiribi if you begin to look at it from the project of the government house say understand down to some of the roads say understand down to some of the rehabilitation àwọn roads tó ti bàjẹ́ àwọn schools náà ń ṣe lọ́wọ́ ṣe pé wọ́n ń sọ iṣẹ́ ribiribi ni kò sí gọ́ọ̀mẹ̀ntì ò kì í ṣiṣẹ́ ribiribi iṣẹ́ ribiribi gọ́ọ̀mẹ̀ntì kò gbọ́dọ̀ ṣiṣẹ́ ibi lámọ̀ wọ́n lè ṣiṣẹ́ ribiribi ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ ibi. kí ni ìyàtọ̀ láàrin iṣẹ́ ibi àti iṣẹ́ ribiribi. iṣẹ́ ribiribi làwọn iṣẹ́ táwọn èèyàn rí tí wọ́n dẹ̀ múnú àwọn èèyàn dùn iṣẹ́ ribiribi is all about nǹkan tó dùn máwọn èèyàn nú àti oríṣiríṣi tó lápa tó sì ní ipa ṣùgbọ́n iṣẹ́ ibi náà máa ń lápa iṣẹ́ ibi lè lápa negatively. ipa burúkú ni ọ̀la ni. iṣẹ́ ibi ó lè mú aburú dání ó lè mú ẹ̀kún dání ó lè mú òṣè dání ó lè mú àdánù dání ó lè mú kíní ó lè mú fò dání iṣẹ́ ibi yẹn á dẹ̀ rò pé ribiribi ni. ṣé understand tí mo sọ because a lot of times when development tó bá ń ṣẹlẹ̀ not everybody is happy to some people òfò ni and to some people development ni because and for every development àwọn kan máa rí ìpùn bẹ́ẹ̀ inú àwọn kan dùn àwọn kan yọ̀ ṣe understand because it will pay them ṣe tó gba contract ní òníyọ̀ àbí ẹni tí wọ́n allocate ilẹ̀ fún ní òníyọ̀ àbí I mean I'm telling you the truth àbí ibi tí kidnapping ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tí táwọn èèyàn ń lọ tó ń bọ̀ tó yẹ pé short cut wà tí wọ́n gbà ní ìgboro tí ó wà congested ṣé ní òní dùn they see it as something that is unique but ẹni tí wọ́n wọlé ẹ̀ tán palẹ̀ ilé ẹ̀ mọ́ tàbí tí òkúta fọ́ ilé ẹ̀ tàbí tí things bá tàbí tàdánù bá tàbí tí ò ní retí mi mọ́ inú ẹ̀ ò lè dùn so it's twofold. ẹ má lọ ọbẹ̀ tààrà
ẹja sọ tètè. no nǹkan tí mo sọ náà nìyẹn ribiribi nǹkan kan láì lẹ́bẹ̀rẹ̀ ibi àti ribiribi ṣe you understand so inú ẹ̀ ò lè dùn but this man moving from APC to PDP must have seen a lot of things to influence it to drive we have the push and the pull factor nǹkan kan ló ti jáde lé APC ṣé APC dá lọ́yọ̀ state lọ́wọ́ tá a wà yìí. bóyá wọn fẹ́ inform ara wọn nínú drama APC. drama APC pọ̀ lọ́wọ́ tá a wà yìí. they have not no one tí a ní wọn tí ní focus lọ́yọ̀ state there is no direct focus for APC in our state. Wow. So you understand they are directionals for now. Wow. So if somebody is a visionary somebody tó wò pé ẹ jẹ́ kí n let me move away from where there is stagnancy and move to where there is a flow. So you understand you can move. You saw Seyi Makinde as somebody that is moving in the right direction. So opinions ni. So he could leave the APC because of the brouhaha. Don't say APC moving to the PDP. So you understand? So say PDP APC Oyo State. APC Nigeria national level tán move lọ. PDP Oyo State PDP national level tán ti sáko. Ẹja fi wéra wọn. Ó yàtọ̀ díẹ̀. Let me tell you, we have something we call the subnationals, and when you look at the subnationals, it is under the control. I use the word control of the leader, the one the subnational, especially the governors in the states, regardless of the party they belong to. Each one of them is an individual. Early compare governor of your state, my governor Osun tàbí governor Ekiti. When it comes to personality and everything, you compare gbogbo wọn together. They have their agenda, they have their ways of doing things. So you understand? So maybe the way by which a governor is doing things in the PDP in the state is developmental. Is to the joy, delight of the people. Power Loyal State, and why the PDP nationally is in disarray. So it distinguish. It lets you know where the governor in Oyo State not only all about party, but all about an individual that has a vision and have a mission to achieve purpose. So all different totally. Even though the brouhaha, the disagreements and the crisis in the national can eventually affect the state. Benny, you can even affect at the end of the day. You avoid the company of losers, but their despair is contagious. Does that mean he's trying to avoid the company of losers? Yeah, because you avoid the company of the losers, but their despair is contagious. Tẹ́ ẹ bá bọ́ ń kúkúrú náà gbèlé pọ̀ tí ń hàn tí ń wẹ̀yìn tẹ́ ẹ bá kíyèsí ara olúwẹ̀wẹ̀ sí hàn gbáyà. So that could be the reasons for his movement. I'm not against anybody moving. There's freedom of association and disassociation, but it must be for the interest of the people. But personal interest comes first. Personal interest in politics. Kí la jẹ àti kí la jẹ. Tí party kan wà fún mi ní tí ń jẹ àti tí ń jẹ mọ́, to our politicians wọ́n move lọ síbi tí ń jẹ àti tí ń jẹ wa. Tàbí tí wọ́n ron tí wọ́n ń ṣe lọ́wọ́ pé kò fẹ́ sọ́jọ́ ọ̀la ń bì. Bẹ́ẹ̀ wọ́n lọ síbi tọ́jú ọ̀la wà. Tàbí ibi tí ọjọ́ ọ̀la wà, tàbí tí ipò ọ̀la wà, tàbí tí àṣeyẹ ọ̀la wà, ayẹyẹ ọ̀la wà. Àṣeyọrí ọ̀la wà. Ibẹ̀ wọ́n ti dòkú ayé. Òkú ayé. Òkú ayé. The living corpse. Sọ pé tí kinní kan bá kọjú síra wọn, tí ilé kan bá kọjú ogun síra wọn. When the house divided against itself, you cannot stand. Mo mọ̀ pé ẹ fẹ́ ń túmọ̀ ẹ̀ ní ẹ̀fẹ́ sọ́tọ̀. Mo lọ sílé àgbò òṣèlú kan ọ̀rọ̀ wa bẹ́lẹ̀ mẹ́ wọ́n wá ń sọ fún mi pé Ejide yẹn sọmọ pé ẹgbẹ́ báyìí ń pè mí kí n máa bọ̀ àwọn wá fún wọn lẹ́sìn pé bobi àwọn ọ̀lọ́ ọbẹ̀ ẹ kọ́kọ́ kéde nǹkan àbẹ́ ẹ sọ nǹkan tẹ́ fún mi tẹ́ sì kéde sáyé kó ló di pé yín tẹ̀lé yín lọ ní àbá mi àgbàlagbà wọn jẹ́ sí mi ní àbá kí ló dé mo ní àwọn òlè mọ́ tó ń bẹ́ẹ̀ òun retí irú mi tí má darapọ̀ mọ́ wọn tán kí wọ́n lọ mọ́ tó tẹ́lẹ̀ ó sì pọ̀ ńlẹ̀ wọ́n ṣàlàyé nǹkan tí wọ́n bá fún mi àti nǹkan tí ń gbà kí n tó lọ ìwà lè débẹ̀ tán kí wọ́n á máa wò bọ̀ kí wọ́n máa gbé àwọn náà ní sùúrù ni o ìwọ náà tò ní o mo ní kí ló mú tẹ̀sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ àwọn ti ṣe mú rẹ̀
tí wọ́n ti lọ tí wọ́n débẹ̀ tán tí wọ́n lọ tò wọn wá ìtìjú yìí ò lè kó wọn padà sí tó tí wọ́n ti kúrò mọ́ wọn á ń wò wọn náà èrò sì pọ̀ lẹ́yìn àwọn tí wọ́n ń wojú tàwọn náà. kì í ṣètòrí tara wọn nìkan bẹ́ẹ̀ ni torí àwọn tí wọ́n gbà fáwọn náà tán tẹ̀lé wọn. ẹni tí ó move lọ láti APC lọ PDP ìpàdé ó ti wà lábẹ́lẹ̀ lórí ìpàdé. ẹni tó wá move láti PDP náà lọ sí APC. ìpàdé ti wà lẹ. ìpàdé ti wà pé kí lẹ́ẹ̀ pè é o. okay. there is always an attraction. So you understand, either you are forced, you are under duress, or you have a free will of moving. A lot of people, because they want, for example na APC nisin Oshiomhole I can still remember to sọ wípé ìwọ tó wá ti wá sí APC o ti rí ààbò o ti rí ibi ìsádi. ọ̀rọ̀ yẹn mọ̀ ti pẹ́. àná ọ̀rọ̀ pẹ́kọ̀ ní tàṣọ pọ́mọdé bá ṣubú iwájú àgbàlagbà mọ́ wẹ̀yìn wò ni. ẹ já kó ń bẹ̀. ok a ti kó ń bẹ̀ ṣùgbọ́n tẹ́ bá ti wá ó ní ẹ ti wà lábẹ́ ààbò ẹ wà ní abẹ́ ìsádi you are covered níta sọ nìyẹn. ìmọ̀rísì dára mi ò sí fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ láàárọ̀ ìtara. ṣé mi èmi ò fẹ́ sọ̀rọ̀ pọ̀. ẹ̀yin náà ẹ jọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ can't they put hold on Circular Road until they decided on what to do, so that the people around that place will even know their fate. Let them decide. Okay, àwọn kan ní wọn mark ilé àwọn tó sì ń fọ́ òkúta ní Circular wọ́n sì bà lé wọn jẹ́, èyí tó wó, èyí tí gbogbo páànù bàjẹ́, èyí tó wó yẹn bí yẹn bá wà ní time yẹn kọ́. wọ́n dẹ̀ mark ilé wọn. wọ́n dẹ̀ ní wọn mark ilé àwọn torobìnrin kan sọ pé tí wọ́n bá kúkú máàkì ẹ̀ kán máàkì gbogbo ẹ̀ kán tiẹ̀ já àwọn ọmọ tí ó ṣẹlẹ̀ wọ́n máàkì ilé àwọn ẹni bọ́ǹbù bàjẹ́ yìí àwọn ètí wọ́n máàkì tán ni wọ́n wò wọ́n ti wó wọ́n máàkì ilé àwọn bọ́ǹbù sì bàjẹ́ ibo ni kí ni ìjọba ọ̀rọ̀ yìí ti pọ̀jù kí ìjọba dákẹ́ lọ. ẹ wo ọ̀rọ̀ ìta Sunday ni ẹ wo ọ̀rọ̀ àwọn tí wọ́n dáríjì ta Sunday ni ìjọba àpapọ̀ jáde wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. They took immediate action. yẹ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tiẹ̀ sọ̀rọ̀ àwọn yẹn tún ṣe rálì wọ́n tún ṣe ìwọ́de síbẹ̀síbẹ̀ àgbọ̀ nǹkan kan lọ́dọ̀ ìjọba. ìdákẹ́ túmọ̀ sí méjì o. kí wọ́n sọ nǹkan kan lórí ọ̀rọ̀ Circular Road tí wọ́n bá rò pé àwọn ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ ó ti sú wọn rárá ó ti wá dórí kán tiẹ̀ sọ nǹkan kan báyìí kán dẹ̀ ṣe nǹkan kan. àìsọ̀rọ̀ ọ̀rọ̀ ni. náà mo fẹ́ ẹ ṣeun. ó yá wọlé ọmọ yìí. ìdákẹ́ túmọ̀ sí méjì o. tí n bá sọ̀rọ̀ náà ara mi ojú mi lè máa sọ̀rọ̀ kí sí gbogbo ọ̀rọ̀ náà a ní body language verbal word at times rèé tí ìgbà táwọn akékeré lẹ́yìn náà táwọn tó wà nínú náà ń gbọ́ wa àwọn kan wà àwọn òbí wa kan wà ní pé kò nílò kí wọ́n lanu sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ̀yin ojú ó ti sọ fún ọmọ pé wàhálà ń bọ̀ tó ń bá délé. àwa ọmọ kan wà ọmọ ojú ni wà ẹ bá fojú náà wá báyìí àwọ̀ sí ni bí ọbẹ̀ inú páànù. tó o bá wá kọ̀ tó o rojú mọ̀mọ́ rẹ. tó o tún ṣe nǹkan míì. tó o tún ṣe nǹkan míì. ọmọ ẹnu ni ọ́. ìgbọ̀ bá di ọwọ́ ọ̀dájí àbí tó o bá sùn ọkàn ní pé wọ́n kàn wọ́n mi wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi mi rí wọ́n wọ́n mi mo bá jí. wọ́n ní pé etí rí tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé kó má gba oúnjẹ lọ ọ sọ pé òròjú mi. mo ní má bínú kí n tó kẹ́ má bínú àtòrí ti dára mi pé má ṣe bẹ́ẹ̀ mọ́ ń tọ́ mi. sẹ́yìn náà stubborn gba ẹ̀kọ́. mo lé o. okay so ojú àìsọ̀rọ̀ yẹn náà communication. communication ni o. what does that communication mean? communication wá túmọ̀ sí wípé. ọ̀chàmà. sá. communication tí ilé wa ń lọ tí wọ́n dá àìsọ̀rọ̀ yìí ó túmọ̀ sí wípé ẹ ké ẹ hó ẹ sunkún ẹ forí lélẹ̀ ká sí òkè ohun tá a ṣe là á ṣe. bẹ́ẹ̀ ni. èmi ò gbà o. ẹ mọ ní ẹgbà síkà yìí ní ẹgbà. ẹ mọ gbọ́ èmi ò gbà síkà ẹ mọ gbọ́ ní tí wọ́n kọjá. ẹ ké ẹ ó jù bẹ́ẹ̀ lọ ibi tá a lọ là ń lọ because nígbà tí nǹkan bá ń sunkún tó ń pariwo tó sì retí pé kó o sọ̀rọ̀ pé kíní ń dààmú òun ìyá yìí pọ̀ omi àtẹ̀jẹ̀ ń lọ tó o sì sọ̀rọ̀ ìtumọ̀ ẹ̀ ni pé ìyá máa jẹ́ lọ bẹ́ẹ̀. Are not aware báwọn kan ti kú ní orí ọ̀rọ̀ Circular. we will come to that. wọ́n jẹ́ kí n kọ́ wò àti ọmọ tó ń sunkún tí ẹ̀ tó ń nà pé ń sunkún. sunkún dáadáa. òun sunkún ó tún nà dákẹ́ ẹ̀kún
ó tún nà dákẹ́ ẹkún kò fọ́ra lórí pé kó má sọ kọ́ mọ́. tí wàá dùpa ni. ẹgbàá ló fi dákẹ́ ẹkún mọ́. ìmọ̀ gan ni ikú ni wọ́n yọ mọ́ ẹ. gbogbo ẹ̀ níjọ lára ẹ̀ àtàgùn àti kìnní ọ̀nà tó fi dákẹ́ ni which means he suffered the child to silence. Oh my God. ìkànnì yẹn mo kàn fẹ́ mo fi ní mi ìgbà pẹ̀lú ẹ̀ ìgbà pẹ̀lú ẹ̀ ṣẹ́rí we cannot say the government should stop circular road government will stop ẹ̀ bó ṣe rí àwọn agencies of government kan wà àwọn non-state actors kan wà tó jẹ́ pé wọ́n máa bà orúkọ ìjọba jẹ́ gan. now ẹ̀ ń fọ́ ilé ẹ̀ ń fọ́ òkúta are you get what I'm saying now òkúta yìí there is a way tẹ́ fi ń fọ́ òkúta tí ò ní destroy property àwọn tó bá within the vicinity of that place ẹ ti wọ́n wọn pé afẹ́ fọ́ ọ̀kan báyìí wọ́n fọ́ fèrè nílùú tó bá tí wọ́n bá mọ rírì ẹ̀mí èèyàn àti rírì dúkìá they will inform people around that place even àwọn tó wà Kwari wọ́n inform èèyàn miles away wípé wọ́n fẹ́ fọ́ ọ̀kan báyìí so that people will stay indoor but àwọn tó stay indoor náà wọ́n lè yẹn gbélé ẹni kó fọ̀rọ̀ eléyìí ti fọ̀rọ̀ rọ̀ nínú ilé wọn. So we are not looking at it is two things it could be deliberate bẹ́ẹ̀ tó yẹ kí wọ́n move away kókùtà lé wọn and it could not be deliberate pé wọn ò mọ ìkókùtà ó débẹ̀ sọ pé mi ò inú méjèèjì ẹ̀yin náà gbà kan wọlé gbà. ṣé o understand it could be deliberate àmọ́ ìta ilé wọn. wọ́n lè mọ̀ ọ́n mọ̀ lẹ́mí yẹn. wọ́n lè mọ̀ mọ̀ àmọ́ ìkókùtà ó débẹ̀ nígbà bá fọ́ lé wọn. ẹ mọ̀ ṣiṣẹ́ lórí máìkì bàbá o sẹ́yìn kí máìkì máa ń fọ́nbù gbà mí. ipò bá délé wọn. ẹ ṣe kí bàbá máa pariwo ẹ máa ṣiṣẹ́ lórí máìkì wọn. and the other way round it may not be deliberate pé wọn ò mọ epo máa débẹ̀ yẹn tó dẹ̀ débẹ̀ but the point I'm saying ni pé when a government keeps quiet or keeps quiet táwọn èèyàn dẹ̀ ń pariwo then that government is not sensitive. It is absolute insensitiveness. Because you need to speak out, you need to talk, you need to respond to the people because the power belongs to the people. Àwọn tó lágbára náà wá bá yín yẹn àwọn tó fún yín ní mandate ló wá bá yín yẹn they only transfer the power to you to take care of their lives and to manage their lives. So you are not looking at a kind of a contrary behavioral attitude that negated, to understand the principles and values of democracy. So government must always respond, regardless of what. I was in UK sometimes, I think in 1992. Tí wọ́n náà fẹ́ withdraw kíní oúnjẹ àwọn ọmọdé àwọn single parents milk wọ́n fẹ́ reduce ẹ̀. Àwọn ọmọ kéékèèké àtàwọn single parents náà jáde, they went to the parliament Downing Street. The minister was coming at ọmọ kan da milk sí minister rárá ń bẹ̀. Minister he said he was addressing the people. Àwọn ọlọ́pàá òyìnbọn mọ́ wọn o. Wọ́n review ẹ̀ níjọ́ yẹn parliament o. Wọ́n tún gbéyẹ̀wò. wọ́n tún gbéyẹ̀wò. Ní nǹkan táwọn péréte kan wá tọ́lẹ̀ gbé plákáàdì ẹ mọ́ mú mílíkì wa kú ẹ mọ́ ṣe kínní kan ọmọ kan tún da mílíkì sí mínísítà rà wọ́n review ẹ wọ́n yìnbọn fún ọmọ kékeré ń wo. Tàbí wọ́n gbé ń pa. Tàbí kán ní ká gbóbi ẹ̀ tì mọ́lé. wọ́n ti ya rẹ̀ mọ́lé. Are you getting it? Because they value the voice of those people. Voice wọn ariwo wọn value it. Government must always respond. Because you derive your power from the people. Your power did not come from heaven. Nígbà táwọn tí wọ́n fẹ́ yan ọba ní Ísírẹ́lì gan tí wọ́n sọ fún kan kígbe fún Samuel pa òun nídìí ọba Samuel yarí Ọlọ́run fúnra ẹ̀ ló sọ fún Samuel ó ní listen to the voice of the people and make them a king. Listen to the voice of the people because the voice of the people is the voice of God. So ẹni tí wọ́n refuse the voice àwọn èèyàn ó refuse the voice Ọlọ́run. Ó bọ́ lọ́njà kọ́ ọ́n. Ó takò Ọlọ́run ni kò bọ́ lọ́njà. ẹ mọ ta. ok ó mà fẹ́ yé mi díẹ̀ ẹni pé àwọn aráàlú náà fún wọn ní mandate. àwọn aráàlú ní mandate. So is that what they are referring to as constituted authority? bẹ́ẹ̀ni. that àwọn aráàlú yìí ló constitute authority. bẹ́ẹ̀ni tí wọ́n gbé ilé lọ́wọ́ yẹn. Wow. And you are not supposed to oppress them by that power. You are supposed to look at issues. The so-called infrastructure stands or development stands is made for the people, not people for development. People tẹ́ bá ń gbọ́ democracy people ni. But I know definitely very well
that the government of Oyo State will respond. I How think soon? I think they are ruminating against the best approach Is it to not what you say. late? No, you may not be late, but so ẹgbẹ́ náà ẹ sọ justice pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ wọ́n á sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. máa sọ̀rọ̀ mo mọ̀ pé tó ń sọ ní Kí wàá lójúṣe tiwa ṣe pé lọ́ọ̀yà ni ọ́ as media? justice delayed justice denied ni wọ́n sọ delay ń gbà mí o kò sọ bíbélì kan sọ pé bíbélì kan sọ pé ìrànlọ́ fún ti gbà kan náà ó ní yóò wà ní dídé yóò dé dúró dé so àmọ́ bóyá àrùn ilé bóyá àrùn tí yóò dé ni ọ̀rọ̀ tí ò ní dé ṣe understand but ẹ jẹ́ fún government the benefit of doubt that they are working on certain things and will come out with a blueprint. So may the blueprint give succour to the people affected. Ṣé kò sí nǹkan tó burú kan wó léèyàn o n tó burú ni kẹ́ mọ́ compensate èèyàn o n tó burú ni pé kẹ́ yà jẹ wọ́n láì nígbẹ́kẹ̀lé. eléyìí ẹ máa wọlé yẹn ta bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ni. ṣé òkúta ló fọ́ báyìí òkúta kwari. òkúta sakula. tó ń fọ́ mẹ́ẹ̀ mo sọ fún yín àwọn tó fọ́ òkúta mọ radius ibi tó òkúta lè fòde. they are not the lack they are specialists in òkúta fífọ́. Do you understand? So they know the range ibi tó òkúta lè dé ó dẹ̀ kan wọ̀nù wọn. òun ló sọ pé it could be deliberate don't give a damn whether you are destroyed or not. Or probably it was unforeseen wọn mọ̀ pé o lè débẹ̀ it's either of the two ìjọba ní òwà jáde àmọ́ pé yóò débẹ̀ o n ta ṣe ni pé a reconstruct ilé yín fún yín ìyẹn àwọn tó ń gbé contract fún torí ìjọba náà ló gbé fún wọn ẹ mọ wa sorry. òkúta fífọ́ mọ́ fún àtúnmọ̀. máa gbọ́ tí mo sọ sorry the moment a policy is affecting the people government must look at how can we a kind of reduce the suffering táwọn èèyàn pass through. báwo la ti lè dín ìdààmú àti wàhálà ikú ó ní o àti òfò ó ní gómìnà fi ṣèlérí pé ìdí tá a fi wọ́n jọba ní káwọn protect lives and properties. ìlérí àkọ́kọ́ tó kọ́ ṣe nìyẹn section 14b of the constitution. honourable speaker akọ́mọ́fà ọ̀rọ̀lá kí ni ojúṣe tiwa ọkọ́mọ́lọ́mọ́lúlú kí ni ojúṣe tiwa gẹ́gẹ́ bí mídíà lórí ọ̀rọ̀ yìí ìjọba ò tí ì sọ̀rọ̀ àwa sì ń sọ̀rọ̀ sáàsá tí ìdá láṣejù ṣé wọn ò jẹ́ ní fún lóko mi tá à ń bú ìjọba. The media is the fourth realm of the estate that stands within the governed and the government. And the government wan sọkún ìwọ́de ló wà láàrin wọn you must let the government know that the governed are weeping and wailing. gẹ́gẹ́ sí àwọn olóṣèlú kan ló gbéṣẹ́ fún yín láti destroy. No, it's not destruction. This is a constructive criticism. We are not a critic, we are an analyst. And media will always present it objectively. Because àwọn people náà tí wọ́n lọ kọ́lé tí wọ́n lọ wọlé wọn tí wọ́n lọ search fún àwọn náà ní tiwọn tí wọ́n lọ search fún secretariat kán lọ sí urban development kán lọ sí ministry of lands and housing kán lọ wò kán tó ralẹ̀ tẹ́ni kankan promise wọn pé máa kọ́lé lọ táwọn náà kọ́lé lọ within the radius tíjọba ti filẹ̀ tẹ́lẹ̀ kì í ṣe ìtànṣe àfikún o. honourable speaker àwọn náà wọ́n wá ká sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn bọ̀ àwọn kan wà tó jẹ́ pé wọ́n ṣe ìfikún ìtàn tó wà affected. ó náà mo sọ wípé within the radius tán lọ tó yẹ pé tí o bá ṣe ìtàn tó ṣe àfikún nísìnyí they must be compensated even àwọn tí ó affected torí property ni ṣe pé nǹkan sọ pé we protect lives and property mo sọ fún yín sometimes in Uyo in Akwa Ibom state when Godswill Akpabio was the governor wọ́n wọlé ọ̀pọ̀lọpọ̀ tí ó fall within the range tó yẹ kí wọ́n wó they were all compensated àwọn míì gbàdúrà kí wọ́n wọlé àwọn. torí pé wọ́n compensate àwọn tí wọ́n wọlé. handsomely. ẹ má bínú ẹ má sọ̀rọ̀ ẹ jẹ́ àwọn èèyàn kan tí àwọn sábẹ̀ dá sí àwọn fẹ́ dá sí 07041001887 07041001887 plus 447405697158 plus 447405697158 ẹ má sọ. òkúta tó ń pè ní kwari níbi sákúlà yẹn. no kò sí kwari ń bẹ̀ o. kò sí kwari ń bẹ̀ àgbẹ̀ tí wọ́n fọ́ òkúta. hello. now. hello. ẹ káàárọ̀ Alhaji Oriyomi. ẹ káàárọ̀ sà. mo dẹ̀ tu pásítọ̀ àti kọ́mẹ́rẹ́ jídìran iná ọlájí àtìlóye àdìsá lórúkọ mi. ẹ káàárọ̀ ẹ kú ọjọ́ mẹ́ta sà. yes sir ṣe rí rédíò yín tọ́míṣàn yín ó jẹ́ bí ìlanilọ́yẹ̀ fún aráàlú tí èdè ṣe tó lè dá wàhálà lẹ̀ ó bẹ̀ tún jẹ́ bí ojú ọ̀nà
láti mọ̀ jẹ́ rí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kan ṣẹ̀ṣẹ̀ gbé àwọn tó sún mọ́ wọn iná lè fẹ́ mọ tún interpret ẹ̀ bí ẹ̀ ṣe sọ so ẹ wà lára àwọn rédíò tó jẹ́ pé ó ń guide government pé báyà àwọn president gan gbọ́ ni àwọn state náà lè máa gbọ́ kọ́ máa fi pípa làbẹ́ ẹ̀sẹ̀ tí ìkọjá yìí with most of your submission. ṣé wàá rí nípa tí ó ṣe circular road kò ṣe circular road adáfẹ́ má fọhùn àmì tó ń ṣe ibi tí ìjọba àpapọ̀ bá ń lọ kán sọ ìjọba ìpínlẹ̀ tó bá ń lọ kán sọ àwọn náà nílẹ̀ náà ní kinní kán tètè clarify kì í ṣe pé mọ́ á dákẹ́ bí pé kinní bá ní mọ́ bí tán lọ pé kinní ìgbà míì yẹn lọ wájú ìgbà míì yẹn lọ sẹ́yìn so ilé fífi rọ̀ wọ́n àwọn tó bá mọ̀ wọ́n nífẹ̀ẹ́ gómìnà wa kán jáde sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ wọn ò sáà lọ fún third term láàrin bẹ́yà kinní ìgbà tán lọ fún second term wọn ò bá wọn gbèsè irú nǹkan báyìí wọ́n máa ń tètè address the issue kì í wá ṣe sìn fẹ́ gbọ́n tí mo báyìí pé àwọn òkú dìbò pé tẹ́ḿpàjì ó kàn mí sáà ìtàn fẹ́ máa lò so kán dàkún kán jọ kán clarify àwọn èèyàn ti ní bp mo láwọn kọ̀ọ̀kan tán ní wọ́n bp ló pa wọ́n gangan nígbà tó di pé wọ́n ní wọ́n jẹ́lé wọn àwọn míì wá tí wọn ò débẹ̀ gan so ibi tán bá fẹ́ wó kán tètè wó báyìí ká mọ ibi tán lọ ọlọ́wọ́ bá wa ṣe nàìjíríà ò ní dàrú àdúgbò ní bàjẹ́ ní ọlájẹ́ àti ìyàlú kọ́. ẹ ṣe gan-an ìyẹn tiẹ̀ kọ́kọ́ fi wá lọ́kàn balẹ̀ torí èyí pẹ́ dolóṣèlú ṣé wọn ò nítorí òṣèlú kan lèèyàn fi ń sọ ìkọlọ́ wọn sànú èèyàn. hello. hello alhaji ẹ káàárọ̀ sà. ẹ káàárọ̀ sà. ẹ kúṣẹ́ ìlú. yes sir. ẹ ní fọmọdé o. àmín. ẹ ní fàyàdì. àmín. ìkọ́kíkan nínú òṣìṣẹ́ àgídìgbò ẹ ní fìdí. àmín o. àmín. ẹ ní fẹ̀mí yín di. àmín. no black sugar ló ń sọ̀rọ̀ láti Àpẹtẹ. yes sir. mo sọ ní ìgbà kan lórí ọ̀rọ̀ circular road àwọn tó ní interest lórí ọ̀rọ̀ setback yẹn wọ́n pọ̀ nínú àwọn tó súnmọ́ ìjọba. à ń gbọ́ yín gbogbo ọmọ nàìjíríà ní gbọ́ yín. àwọn tó ní interest yẹn ò ní jẹ́ kí voice aráàlú ó dé etí gómìnà wọn ò ní jẹ́. mo sọ fúngbà yẹn wípé setback yẹn 500 kìíní kan nǹkan tó máa gbé síwájú gómìnà ni pé excellence ní future rílu ilé ìfẹ́ kọjá ní ẹgbẹ́ kìíní yẹn ẹ jẹ́ ká ṣe báyìí 75 yẹn ti kéré jù torí railway ńgbà míì another government lè wá kàn ṣe ẹ mọ̀ wọ́n máa ṣe present ẹ̀ fún gómìnà tó lè máa pè é wọ́n ní interest lórí ẹ̀ then ẹ̀ kọjá àyè o ẹ̀ kọjá àyè yín rárá ẹ̀ ṣe àṣejù ṣe rí nǹkan kan tó wà ṣe mọ̀ pé Apẹtẹ Ìdó ló wà under Ìdó ni. bẹ́ẹ̀ni. mo rí ẹnìkan fi lára àwọn títorí ó sì ń rúgbó bọ̀ o wọn ò tí ì dé Ìdó o àbí wọ́n ti débẹ̀ o bẹ́ẹ̀ tàbí ò rò bóyá àwọn Ìdó dìde báyìí ní ìsìn o. Ìdó ò tí ì mo dìde. ní ẹnìkan tó jẹ́ pé 2 acres ló loose níbẹ̀ yẹn tí wọ́n ṣe kíní lọ bẹ́ẹ̀ yẹn lórí ọ̀rọ̀ protest tí wọ́n ṣe kíní yẹn ìjọba ò gba àwọn tó súnmọ́ ìjọba ò ní jẹ́ kí wọ́n gbọ́. wọ́n ti dé dò torí wọn ò tí ì dológun ẹrú tí ẹ bá dológun ẹrú la mọ̀ pé wọ́n dé dò. mo rí píṣọ̀ yẹn ṣẹ́rí wọ́n ti bóònù ẹ̀ ní sáìdì after Arárọ̀. ṣé ẹ mọ̀ pé gbogbo sáìdì Arárọ̀ yẹn ilé ò tí ì pọ̀ ń bẹ̀ tí wọ́n bá dológun ẹrú. bẹ́ẹ̀ ni wọ́n ti bóònù ẹ̀ lọ sí ẹni wọ́n wá fi àwọn ilé mo wá rí àwọn ilé láàrin títì tí wọ́n ti bóònù yẹn láti àwọn ẹ̀kọ́ ń gbé bẹ̀ pé ẹ̀wẹ́ títì ti jẹ́ wọ́n ti bóònù títì mọ́ wọn lára lọ bẹ́ẹ̀ yẹn àwọn arábẹ̀ yẹn ò dẹ̀ tí ì sọ̀rọ̀ wọn ò wá wọn kí wọn àti ìwà àti ìrìdò. tó ọ̀rọ̀ èyí tó wà nílẹ̀ yìí sísìn fíìmù ni aláàjì. sísìn fíìmù ni. ó ní ìjọba dẹ̀ ń kọṣẹ́ ẹ mọ́. orin wo ni. ẹ̀fẹ́ kékú ni o. ìjọba ò ní orin báyìí ìjọba ò ní orin báyìí àwọn tó ń gbèrè náà ń gbèrú ẹ̀ honourable speaker. ìjọba ẹ̀kọ́ nígbà àwọn tó ń gbèrè ni. náà ń gbé ẹbí wọn á dá ni wọn tó gbé. ká bá dá ni. a máa ní àáfà ìjà yí pa. gẹ́gẹ́ láago 9 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn lọ gba káàdì ìdìbò rẹ. ẹ jẹ́ kí bàbá wa olóyè Lékan Àlàbí Abẹ́sẹ̀ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn kí bàbá máa bọ̀
wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ wọ́n fẹ́ darapọ̀ mọ́ wa wọ́n ti darapọ̀ mọ́ wa láàárọ̀ yìí lórí ètò Ṣókànwá special. kí ni qualities àwọn táwọn èèyàn yàn. quality àwọn táwọn èèyàn yàn. let me tell you something, sir. Tell us. Cherry, the first referendum tó wáyé ṣé ń gbọ́ mi sà inú Bible ni referendum yẹn ti wáyé and the referendum is between Jesus and Barabbas. Wọ́n di Pontius Pilate. gbàtà mú Jésù ẹ̀ṣẹ̀ wo ni Jésù ṣẹ̀ ẹ̀ṣẹ̀ méjì péré ni ẹ̀ṣẹ̀ méjì kọ́kọ́ ni pé olóhùn òwò tẹ́ḿpìlì ìwọ̀n tó kọ́ ó ṣe àwọn Farisí Sadusí àwọn alágbára nù jọ ẹ̀kejì ní pé olóhùn ọba àwọn Júù lòun Hẹ́rọ́dù wò pé ṣó gbàjọba lọ́ọ̀ mi ni so wọ́n wá ṣe referendum wọ́n mú olè jáde nínú ẹ̀wọ̀n wọ́n mú Jésù wọ́n ní ta ni ká filẹ̀ náà méjèèjì ká lè fọwọ́ sí wọ́n ní Bárábà olè làwọn fẹ́ kàn fi ilẹ̀. ibo mú Bárábà. ibo ẹ pọ̀ bí. ibo Bárábà pọ̀ ó lè ibo lè pọ̀ ibo lè pọ̀. ibo ẹ kún kẹ́kẹ́ ni. ibo lè pọ̀ ó sì nǹkan kan tó kò sọ̀rọ̀ mọ́ ibo lè pọ̀ ẹja polówó. ibo ẹ kún kẹ́kẹ́. mo kí gbogbo ilé o. Akidibo 88.7 FM. ìtẹ́pẹ́pẹ́ okòwò tí ń sọ ní dọ́lọ́rọ̀ oríire dé UISME Fair 2025 ìpàtẹ ọjà onírúurú okòwò tó ń ti ṣe ọwọ́ tí ń ṣílẹ̀kùn ọ̀la fún ni àǹfààní lèyí jẹ́ fún gbogbo ẹni tó bá fẹ́ tẹ́pẹ́pẹ́ okòwò níbi ìpàtẹ ọjà tọdún yìí bí ọ̀pọ̀ ọjà bá ṣe ń dowó ní ọ̀pọ̀ olókòwò yóò máa tẹ́pẹ́pẹ́ àfojúsùn ọ̀nà tó kòwò wọn fi lè gbèrú sí i síwájú àwọn ọ̀jìnì tí ó ṣèkún lọ́wọ́ nípa okòwò wọn láti lè tẹ̀síwájú kò tán síbẹ̀ o ọ̀pọ̀ olókòwò ni ó ní àǹfààní àti forúkọsílẹ̀ business name registration kódà olókòwò tó bá yan yọ ilé ìfowópamọ́ Providence Bank yóò fi ṣẹ̀kẹ̀ndúgbò owó ṣèkún lọ́wọ́ láti mú kó owó irúfẹ́ ẹni bẹ́ẹ̀ gbèrú ẹgbà fọ́ọ̀mù 2,000 naira fọ́ọ̀mù gbígbà bẹ̀rẹ̀ láti àsìkò yìí di ọjọ́ kẹta oṣù kọkànlá tí ìpàtẹ ọjà yóò sì wáyé fọ́dídọ̀ ọjọ́ méjì gbáko on the 5 and 6 of November ní International Conference Center UI Ìbàdàn bẹ̀rẹ̀ látago 9 òwúrọ̀ di aago 6 àrọ̀lẹ́ ní ọjọ́ karùn-ún àtọjọ́ kẹfà oṣù kọkànlá for sponsorship 0903 084 1958 UISME Fair 2025 pẹ̀lú àjọṣepọ̀ Àgídìgbò FM Ìbàdàn láti mú kòwò rẹ gbèrú síwájú darapọ̀ níbi ìpàtẹ ọjà tọdún yìí. Umrah December yà ṣàròtọ̀ iléeṣẹ́ Ganic Agent Umrah ti ṣe àgbékalẹ̀ ògbóǹkangí ìrìn àjò umrah oníbejì láti orílẹ̀-èdè Nàìjíríà dé Egypt lọ sí orílẹ̀-èdè Saudi Arabia December 20 lábalẹ̀ sí orílẹ̀-èdè Egypt tá a ṣe àbẹ̀wò sí àwọn ibi mọ́nìgbàgbé bí ààfin Pharaoh mọ́sálásí Amir Ibn al-Has mọ́sálásí àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀ tó fi mọ́ ilé ẹ̀kọ́ Al-Azhar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kí a tó mórílẹ̀ Mẹ́kà Mẹ́dínà lọ ṣe umrah dé àwọn àyè àṣẹ ṣe ziyara dé gbogbo bíi mọ́nìgbàgbé tó fi mọ́ àwọn oúnjẹ tó dọ́sọ̀ umrah December yìí àtàwọn ọmọdé àtàgbààgbà lájọ ń lọ àwọn ọmọ owó ṣe Quran competition tí wọ́n sì jẹ́ ẹ̀bùn kàbìtì January 5 lápadà sí Nàìjíríà ló gun Ọlọ́run ọba 3.8 million naira lówó umrah yìí ẹ kàn sí Ganic Agent Umrah Services ní Àrùmẹ́ta junction off Sango Ẹlẹ́yẹlé road Ìbàdàn telephone 0706 404 9730 iléeṣẹ́ Ganic ní umrah December yìí àwọn ọmọ owó gbọ́dọ̀ gbẹ́yìn bẹ́ẹ̀ o. gbogbo wa lájọ ní bẹ́bẹ́ ìsìlámù. asalaamu aleykum múmìnà ọ̀dà àbáhùn àsìkò ti tó fún gbogbo àwa mùsùlùmí láti pàdé ní yídì géètì ńbàdàn ní gbogbo ọjọ́ Wednesday aago 7 àárọ̀ làdúrà ń bẹ̀rẹ̀ fáwọn tí ń wojú ọlọ́run fọ́mọ aago 8 ní tàwọn olóyún tí wọ́n ń bẹ lọ́run kí wọ́n sọ nírọ̀rùn aago 9 láwọnú àgbà àràgbà àdúrà àsàlátù láì wọlé pẹ̀lú àwọn àfáà ńláńlá Abdulrahman Oriyomi Hamzat onígbẹ̀yìn bẹ́ẹ̀ o èmi ní mọ̀ kí n káàbọ̀ pé sàlámù àlékún ìpàdé di Wednesday ní ìdí géètì láago 7 àárọ̀ ọlọ́run mọ̀jẹ̀ ń gbẹ̀yìn bẹ́ẹ̀ o bẹ́bẹ́ Islam ìlàlẹ̀ àmọ́. àṣẹ bẹ́bẹ́ ìsìlámù àtúbọ̀ máa fẹ́ lẹ́lẹ́ o bẹ́bẹ́ ìsìlámù àwọn àgbà tí gòkè lọ.
ètò ìlera nípìnlẹ̀ ọ̀yọ́ ló ń gbèrú sí i pẹ̀lú akitiyan ètò ìtìjọba ọlọ́lá jùlọ gómìnà olùṣèyí abíọ́dún mákindé láti pàṣẹ iléeṣẹ́ elétò ìlera ìpínlẹ̀ yìí ní kó àwọn èwe fi ń dọ̀rọ̀ tàn síbẹ̀ ìgbìyànjú iléeṣẹ́ elétò ìlera ń tẹ̀síwájú la fi ń rán àwọn ìyálọ́mọ létí wípé bọ́mọ bá ti pé oṣù mẹ́fà lẹ́yìn oúnjẹ omi ọyàn pọ̀nbélé àwọn oúnjẹ aṣaralóore alápòpọ̀ mashed foods la máa fún wọn jẹ pẹ̀lú àfikún omi ọyàn àwọn oúnjẹ bíi ẹyin ẹja èso ewébẹ̀ ẹ̀wà ẹ̀pà sóyà ìrẹsì àgbàdo iṣu àtàwọn míì àwọn oúnjẹ wọ̀nyí ló kún fún okun agbára ìjípépé ìdàgbàsókè àlàáfíà àti ìlera tó péye bákan náà ní ká gbájúmọ́ ìmọ́tótó ara àti àyíká bá a ṣe ń fọmọ oṣù mẹ́fà láwọn oúnjẹ yìí látùn máa fún mi ọyàn lá kí wọ́n lè jẹ́ àgbéyè àti àwòyè bó tilẹ̀ jẹ́ wípé ètò ọrọ̀ ajé lágbára lásìkò yìí ẹ jẹ́ ká pèsè ọjọ́ iwájú rere fáwọn ọjọ́ ọ̀la wa ìsọmọ jìnnà fún ajẹ́ o ìkéde ló wá látọ̀dọ̀ ikọ̀ àárín àti iléeṣẹ́ elétò ìlera ìpínlẹ̀ ọ̀yọ́. ajíṣe bí ọ̀yọ́ là ń rí ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. NRI iléeṣẹ́ tí ń lo ìmọ̀ tewétegbò ìgbàlódé láti lè jẹ́ kí àlàáfíà rẹ̀ kó máa jẹ́ tí wàá ṣe àgbékalẹ̀ àyẹ̀wò ọ̀fẹ́ pẹ̀lú irinṣẹ́ ìgbàlódé fún gbogbo àwọn tí wọ́n fẹ́ mọ̀ bó ṣe ń lọ lágọ̀ọ́ ara wọn. àyẹ̀wò yìí kò ní jẹ́ kí a máa fi oògùn ẹ̀tẹ̀ wo làpálàpá ọ̀fẹ́ sì ni àyẹ̀wò yìí. ẹ kàn sí NRI office tó wà ní Adébáyọ̀ shopping complex nídojúkojú Polaris Bank ní Wo Road nílùú Ìbàdàn aago 8 àárọ̀ di 6 ìrọ̀lẹ́ lójoojúmọ́ lẹ́ẹ̀mọ́ bá àwọn akọ́ṣẹ́mọṣẹ́ níkàlẹ̀ láti ṣe àyẹ̀wò ọ̀fẹ́ fún yín. ẹ pè health consultant Solomon sórí 09157549390 09157549390 tẹ́ ẹ bá rí kọ́ òun tún rèé 09157549390 yàtọ̀ sí àyẹ̀wò ọ̀fẹ́ o sì tún lè rí tiẹ̀ ṣe lọ́dọ̀ NRI mo gbà á ládùúrà pé kí àjíǹde ara kó máa jẹ́ kí ara gbogbo wa kó máa le. ìwòsàn ti dé. Akidibo 88.7 FM. bàbá ti dé o bàbá sì ní wákàtí kan pẹ̀lú wa láàárọ̀ tí ó yẹ tí ó gbò torí ẹ̀ làwọn fi kọ́kọ́ ṣe tiwa kí bàbá tó dé ẹ mọ̀ pé bójò bá ti rọ̀ ní ọgbọ́dọ̀ ṣẹ̀ mọ́ ọ̀gá wa ní house wọ́n ní bàbá àwọn ní bàbá. ọ̀rẹ́ mi ni. ẹ gbọ́ ọ̀nà rẹ́bù sùkà. ọ̀rẹ́ mi ni ọ̀rẹ́ ní à. wọ́n ní bàbá àwọn ní. èèyàn máa ń ṣọ̀rẹ́ pẹ̀lú kábíyèsí Olúbàdàn Yunusa Bankole Ọládọjà alápàsọpọ̀ 1 àwọn náà sọ fún mi pé ọ̀rẹ́ mẹ́ta lèèyàn gbọ́dọ̀ ní láyé o kábíyèsí aláìlú ẹjọ́ ẹ là mí lọ́yẹ̀ wọ́n ní ẹgbẹ́ òbí èèyàn ẹgbẹ́ èèyàn àti ẹgbẹ́ ọmọ èèyàn wọ́n ní ṣe wá rí mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó bá ń lúwẹ̀ẹ́ láàrin wọn tó wọn náà ò jàjẹ́ bánu tó bára rẹ jẹ́ tó sì ń mú ọgbọ́n kọ́ ara yà máa wọ ẹni pé bó ní ọkùnrin tí ń rọgbọ́n tí ń lò yìí ọ̀rẹ́ mi ni. àgbà bàbá mi. bàbá ṣúgà já bàbá wa ti dé o olóyè Lẹ́kan Àlàbí Abẹ́sẹ̀ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wọ́n ti dé bàbá kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ òní ẹ káwọn èèyàn. gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tẹ́ ń wò wá káàrí àgbáláyé láti ilẹ̀ Ìbàdàn níhìn tí iléeṣẹ́ rédíò àti tẹlifíṣọ̀n Àgídìgbò 88.7 FM tó fi ṣe ibùdó tẹ kárí ayé tó ń tan ìmọ́lẹ̀ dé mo kí yín pé ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ gẹ́gẹ́ bí àkókò tẹ wà tẹ ń gbọ́ wa lọ́wọ́ báyìí ẹ káàárọ̀ àjíire bí lágbára Ọlọ́run ire ni tí a. àmín. bí wọ́n ṣe ní sọ pé kí ló ń ṣẹlẹ̀ ní èní gangan tí a bá rí àwọn tó ti ra pépà ìwé ìròyìn tọ̀sẹ̀ yìí ti Sunday yìí ẹ rí i pé
ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ń kí General Yakubu Gowon PhD Warwick University UK kí wọ́n kú àjọ̀dún ọjọ́ ìbí wọn ìkọkànléláàádọ́rùn 91 years èní ni ó gbé 91 years torí wọ́n bí wọn ní 19th October 1934 àjọ̀dún ọjọ́ ìbí wọn là ń ṣe o wọn dẹ̀ wá kí n ṣe general nìkan àwọn ní olórí ìjọba Nàìjíríà ológun kejì. The first military head of state of Nigeria was the late Major General J.T.U. Aguiyi Ironsi. Kọ́lọ́n kó délẹ̀ fún wọn. Second military head of state òun ni General Yakubu Gowon. Tí àwọn tí wọ́n súnmọ́ wọn àbí tán bá wọn lò pọ̀ wọ́n mọ̀ wọ́n ní ọmọlúàbí tòótọ́ ọmọlúàbí bàbá wọn pásítọ̀ ni. Nínú ìwé tí Professor Eliagu tó kọ lórí General Gowon wọ́n sọ nínú ìwé yẹn pé gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ti ń bá ètò bọ̀ látàárọ̀ Dr. Oriyomi Hamzat comrade méjèèjì bó ti yẹ pé conductor ni òun náà gẹ́gẹ́ bí wọ́n ti pa fún wa ní orí ètò yìí láàárọ̀ yìí pé wọ́n máa ń fojú náà yàn wọ́n sì lè fi pàṣọ na ọmọ èké mi tí ó bá mojú ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣẹ̀ṣe àwa Ọ̀yọ́ tí n bá sọ pé Ọ̀yọ́ kò ń ṣe Ọ̀yọ́ Aláàfin nìkan ni mò ń sọ o mò ń sọ àwọn Yorùbá ẹ̀yà Yorùbá Ìbàdàn Ọ̀yọ́ ọmọ ojú ni gbogbo àwọn òbí máa ń fẹ́ràn jù torí kí àlejò tó wọ àárín wọn àbẹ́ni tí wọ́n fẹ́ kó mọ ọ̀rọ̀ táwọn fẹ́ bọ́ ọmọ yẹn sọ àbí táwọn ti sọ tẹ́lẹ̀ tí wọ́n bá ti lè fojú bá sọ báyìí ó ti gbọ́ ó ti yé kì í bá jẹ́ pé wọ́n sọ fún pé dìde kúrò ní àbí lọ mú kíní ẹ̀kan yẹn wá nítorí náà General Gowon wọ́n nígbà táwọn wà lọ́mọdé pé bàbá àwọn làwọn máa ń bẹ̀rù jù fún ìbáwí torí kò mọ nǹkan méjì ju pàṣán lọ ó máa kó bọ ẹ ní orí ni wọ́n ní ṣùgbọ́n ìyá àwọn á kàn máa wò ẹ́ ni wọ́n ní ìyẹn dẹ̀ máa ń dùn àwọn ju pàṣán lọ torí Ìbàdàn wọ́n máa ń pòwe kọ pé mọ̀mọ̀ jẹ́ kọ́ ọmọ ya pòkì ìmọ̀ ẹ lọ ọmọ tí wọ́n bá ló ya pòkì òun ni pé táwọn àwọn ẹgbẹ́ bá wà lóde tán ni this to 7 ilẹ̀ tíṣu ọjà máa lọ́lé o òun ló kọ́ máa yàwó máa lọ ni wọ́n ní pé àwọn parents àwọn máa nà wọ́n lásọ pé ojú kan nà mí lọ ni ó ti ya pòkì nìyẹn so gbogbo àwọn iṣẹ́ wọ̀nyí lèèyàn gbọ́dọ̀ fi máa ṣírò mọ́ General Yakubu Gowon wípé Ọlọ́run ṣe ní àkàndá ẹ̀dá nítorí head of state tó dà yẹn ntọ́ bá ń pè ní ẹ̀bùn Ọlọ́run ni kò ronú pa ẹ̀ ìjọ kẹta tó dé láti course tó lọ ṣe ní England ni àwọn army ni wọ́n take over Nigerian government 1966 he just returned from a course abroad chief of staff Nigerian army the British High Commissioner lọ́dún yẹn 1966 and the American ambassador to Nigeria àwọn náà forí korí pé choose Yakubu Gowon to be the head of state àwọn tó ń ṣe kú yẹn hot head led by the late General Murtala Muhammad wọ́n ja gidigbo lọ́wọ́ ní Ìkẹjà cantonment pé ta ló máa head ìjọba táwọn gbà yìí ni àwọn yẹn wá sọ fún wọn pé choose Gowon number 1 Yakubu tó ń jẹ́ yẹn ó máa placate àwọn northerners pé ẹ̀pa Ahmadu Bello ẹ̀pa Balewa their stars and that ẹni tó gbàjọba ìṣe Yakubu ok Muslim náà ló gbàjọba bó ti yẹ pé Yakubu ni orúkọ ẹ̀ Christian ni bó ṣe gbé fún un láì rò láì kò bá wọn kò mọ̀ ń pa ẹ̀
kò bọ́ ń pa kú January 15 1966 July 29 wọ́n gbé fún láti bẹ̀rẹ̀ ayé ẹ̀ ni wọ́n ti ń wò pé àkàndá ẹ̀dá kan ni ọkùnrin ni Yakubu Gowon. Ẹ wá wo ìwọ ẹ̀ gbogbo àwọn tán bá ṣiṣẹ́ pọ̀ ní máa ń ròyìn ẹ̀ pé ọ̀gá ẹ kàn wá sí àmì ni o bíi pásítọ̀ ló yẹ kẹ́ jẹ́ o àbí àlùfáà bíi bàbá yín torí ìyẹn ló jẹ́ kó dá àjọ kan sílẹ̀ tó pè ní Nigeria Praise. gbàdúrà fún Nàìjíríà. tẹ́ bá ti wo ìṣe Yakubu Gowon ẹ ti rí i pé tí Ọlọ́run ọba ní fi síwájú bó ṣe kí kálukú ṣe láyé nìyẹn God first even àwọn oníṣẹ̀ṣe God first ni wọ́n kọ́kọ́ máa ń wí òun là ń ṣàjọ̀dún rẹ̀ lónìí Ọlọ́run wá fẹ́ràn ọpẹ́ ó ní mo sọ pé tẹ́ bá ti ní kí n bẹ̀rẹ̀ sí bá àwọn èèyàn wa sọ̀rọ̀ lórí ètò tèmi tàmúwà yìí màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Àgídìgbò 88.7 FM wípé bí ìgbà téèyàn jẹ́ shareholder director lẹ́ máa ń ṣe fún mi o torí lẹ́yìn pé ní kí n máa bọ̀ tẹ́ gbà mí láàyè pé máa bọ̀ fétò yìí ẹ tún fi ọkọ̀ iléeṣẹ́ yín wá gbé mi ńlé nì èmi náà lè ti rẹ̀kẹ́ mo ti dúró de yín pé tí mọ́tò bá dé kò yẹ kó tẹ hàn lẹ́ẹ̀mejì àgbàntara. ẹni tọ́lá bá tọ́ sí náà ni a fi ọlá fún. jẹ́ àdúpẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n kàn take ẹ̀ èbó kan báyìí pé granted kí ni mo náà fẹ́ gbégbá wọ́n á gbégbá bòmíì wọ́n bá wá bọ́ ọ ìwọ ni kọ́kọ́ ló wà láyé wọ́n wà ní kéèyàn náà ya fèrè sípò ọ̀wọ̀. your inestimable contributions. mo dúpẹ́ táyé fẹ́ gbọ́ tí ẹ sì ń sọ ẹ ṣe wọn ló distinguish sir. mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣe ṣe wá rí ọpẹ́ tí mo tún wá sọ yẹn mo fẹ́ dún lórí pètélé tí ọ̀gá mi olóògbé Chief Bọ́lá Ìgè SAN tí wọ́n máa ń lò when I was his press secretary television matters 1983 42 years ago tá a bá ti dé campaign grants tọ́gà bá ti mount rostrum tá a gbé microphone fún wọn pé kán bẹ̀rẹ̀ torí gbogbo èèyàn wọ́n á dákẹ́ bọ́tù kan pọ̀ tó tọ́wọ́n bá ti rí microphone lọ́wọ́ Bọ́lá Ìgè wọ́n á dákẹ́ ni a wá bẹ̀rẹ̀ orin tí wọ́n fi bẹ̀rẹ̀ campaign. ọpẹ́ ló yẹ ọ́ bàbá olóore ìyìn ló yẹ ọ́ ọlọ́run ọba òsánà yẹ ọ́ o ṣe o bàbá ẹ ṣe ṣé wàá rọ̀gá wa yẹn Dr. Yẹmí Ògúnbíyì òun ló fún un ní àpẹ̀lẹ́ Kíkẹ́rò ọ̀fẹ̀sà òkè tó ń jẹ́ yẹn yes gbàtàn dá Guardian lẹ̀ newspaper Dr. Yẹmí Ògúnbíyì was a director òun ló kọ átíkù tó júwe Chief Bọ́lá Ìgè as the Kíkẹ́rò ọ̀fẹ̀sà òkè. Comrade lọ́yà tó ń bẹ lórí ètò yìí pẹ̀lú wa ní gbogbo àwọn lawyers ni wọ́n mọ ẹni tí wọ́n ń pè ní Kíkẹ́rò. Kíkẹ́rò was a Roman lawyer, orator and mesmerizer torí wọ́n ní the best thing ni pé má dúró gbọ́ ní tí Kíkẹ́rò fẹ́ wí o. òun náà ló tún fẹ́ jọ the second premier of Western Region the late Chief Samuel Ladoke Akitola GCON, who was also a lawyer and trained teacher by the Baptist Academy. tó jẹ́ pé wọ́n ní Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ káàrin òun àti Ládòkè Akíntọ́lá kó tó dàrú kí wọ́n tó dàrú torí wọ́n dàrin wọn rú ni. Chief Awólọ́wọ̀ ní pé tó o bá gbé tọ́pìkì kan fún Ládòkè pé kó wá sọ ní public tó bá parí ẹ̀ standing ovation ni automatic ni ó gbé èbó ó gbọ́ Yorùbá ó gbọ́ tápà ó gbọ́ Haúsá so wọ́n á pàtẹ́wọ́ fún Ládòkè ni o ẹ má ní mò ń larúkọ mọ́ wọn lórí o wọ́n ṣe máa ń sọ nìyẹn nírú public affairs báyìí o orúkọ wọn fi ń pè ọ́ bá ní o wọ́n wá ní kán wá kétò yẹn tó parí kán wá lọ wọnú hall yẹn pé ẹni tó yẹ kó oppose topic Ládòkè kò ní wá mọ́ o ó lóun wà mọ́ kò ní lè wá o wọ́n wá máa wò pé iye ìta wá
tọ́mọ́ lọ bá ládòkè tó fetí kò létí pé ẹni tó jẹ́ translate fún counter topic sí tó deliver tí gbogbo wọn pa tẹ́wọ́ fún ẹ yìí kò ní lè wá mọ́ dákun àbó lè ṣe yóò tún gbà á lórí ẹsẹ̀ láì sọ fún tẹ́lẹ̀ wọ́n á tún pàtẹ́wọ́ fún ẹ̀bùn ni so irú ẹ̀ ní ọkùnrin kìkẹ́rò yẹn gbà tí ó tó ní ìjọba Róòmù lára lórí pé ẹ̀ ń fìyà jẹ àwọn aráàlú ẹ̀ ṣètọ́ tó ẹ̀ péjú owó àǹkó ìjọba gbé ntí ìjọba kọ́kọ́ ní kàn ṣe ni pé kí wọ́n kọ́ yọ ahọ́n ẹ̀ kúrò àwọn belebele tó máa ń lé tó fi máa ń bayí tó fi máa ń yí ìjọba mọ́lẹ̀ yẹn lẹ́rẹ̀ wọ́n yọ nípasẹ̀ eléyìí Chief Bọ́lá Ìgè Samuel Adókè Akíntọ́lá noted orators ọpẹ́ ló yẹ ọ́ ni ọ̀gá máa ń kọ ó tún wá kọ ìdàkejì orin ọpẹ́ ló yẹ ọ́ bàbá olórin yẹn á wá sọ pé Ọlọ́run ó ṣe àpò ṣe o èyí tó bá kù lẹ́yìn wá bá wa ṣe ó ní orin ọpẹ́ tèmi náà mú wá fún Àgídìgbò 88.7 FM management led by the chairman Dr. Oriyomi Hamzat ìyá mi mo pé lọ́lá àbẹ̀jẹ́ ìyá Rashidi wọ́n ń gbọ́ ètò yìí lọ́wọ́ torí gbà tí máa jáde ńlé gẹ́gẹ́ bí ìṣe mi mo dágbére fún wọn pé mo ti ń lọ sí Àgídìgbò. ìyá tó bí mi lọ́mọ. níyà. 98 years old mo pé lọ́lá àbẹ̀jẹ́ wọ́n ní mo sọ fún ẹ yìí wọ́n ń gbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. wọ́n mọ̀ sí wa. ìyá mi ń bẹ nǹkan tí mo wá ṣe mú ìyá mi wọ ètò yìí sì ni pé. àmọ́ ọlọ́ọ̀ jẹ́ mi yín ogún o. àmì ìgbà tí mo tún dágbére fún ọ pé mò ń lọ Àgídìgbò wọn ní akọ̀hún jọ ń torí Ọlọ́run mọ́mọ́ gbàgbé iṣẹ́ tí mo rán ọ sí Oríyọmí. ẹ jẹ́ ẹ dákun. láti last week náà ti rán mi mo dẹ̀ ní tí n bá rí chairman Oríyọmí màá sọ fún face to face. ẹ sọ fún mi dá. wọ́n ní kí n sọ fún ọ pé àwọn máa ń gbádùn ètò gbogbo lórí Àgídìgbò wọ́n ní ṣùgbọ́n ètò kan tó ṣe lórí alátẹ bóyá wọ́n màmá fún mi ní date ìyá mi ló ní quality kéèyàn máa kọ̀ọ̀kan lẹ̀ kó máa rántí date yẹn ọ̀dọ̀ wọn. ọ̀dọ̀ wọn lẹ ti jogún ẹ̀. ọ̀dọ̀ ìyá mi ni. wow. torí tá a bá fẹ́ nísìn tẹ́ bá fẹ́ gbọ́ ẹ̀yẹn ní kí n pè nọ́mbà wọn kẹ́ gbé wọn sáfẹ́fẹ́ kẹ́ ní mọ̀mọ́ akóríire o wọ́n ní ìjọ́ mẹ́jọ ni olóyè Lẹ́kan Àlàbí máa pé 75 years wọ́n ní yẹ́ òótọ́ ni a wá sọ fún ẹ fún gbogbo aráyé tẹ́ bá gbé microphone fún wọn sìn bí ìjọ tó ń sọ mí ní súná Friday November 3rd 1950 bọ́jọ́ yẹn ṣe lọ torí ọmọ ọjọ́ mẹ́jọ lèmi. bàbá sí àdánwò. ó yá ṣèbí ló kínní kan ló máa ní ẹlẹ́rìí òun wà ní. gbogbo àwọn yóò sì tún gbóhùn mọ̀mọ́ dáadáa. 98 years old sharp all her faculties are working kò kí ń lo glasses wọn ò ní first teeth wọn ò dẹ̀ lo walking stick. all faculties are working but inú mi dùn sí pé mama lẹ́ẹ̀kan sí mo ti jíṣẹ́ yín fún Dr. Oriyomi Hamzat o tẹ́ni bá yín dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ẹ máa ń gbádùn ètò station wa yìí ṣùgbọ́n ètò kọ́kọ́rọ́ alátẹ tó ṣe ẹ fún mi ní déètì yẹn èmi ni mi wà á rántí déètì yẹn pé ẹ gbọ́ títí wọ́n fi parí ètò yẹn ni kí n bá yín kí mo ti jíṣẹ́ yín o kẹjọ tó rọ lọ́n kẹ má gbàgbé àdéhùn tẹ ṣe fún mi nígbà tí mo ní mo lọ ṣe program o tẹ wá ń sọ fún mi pé oúnjẹ wa ń kọ́ báyìí mo ní wọn mà kí n jẹ́ kéèyàn léètì débẹ̀ ẹ wá ní ṣé màá ránṣẹ́ sí yín kẹ́ ẹ lè gbọ́ torí àwọn ẹlẹ́rìn ò kì í pẹran lé ní Sunday ibi tá a dẹ̀ ń gbé àwọn olóúnjẹ bẹ̀ wọ́n wá ní Sunday so ó ti yé èmi àti yín màmá àwọn ọmọ tá a fi sọ́dọ̀ yín tí má ti ń parí ètò ẹ mọ̀ gbọ́ pé wọ́n ti ń sọ pé tó olóyè ti parí program lé ní wọ́n lọ lé o ẹ dákun kí ní tẹ́ mọ́ ń gbé wá náà ni ọkà. ọ̀rọ̀ gowon tí wọ́n sọ yìí ó fẹ́ jẹ́ ìbéèrè àwọn ìbéèrè kan. wọ́n ní ìgbà tí gowon wà overthrown tó sá lọ sí UK. No, kó tó sá lọ he went for the OAU conference in Kampala, Uganda. Britain ló wá pé please come here for. wọ́n ní ìdí tó fi lọ Britain ni pé gbogbo epo Nàìjíríà ni wọ́n fi ṣe
àlejò fún Britain wọ́n ní Britain wá láìkí ẹ̀ tó ti ṣe wọ́n lóore gbogbo ọ̀rọ̀ Nàìjíríà tó yẹ kí Nàìjíríà rí wọ́n gbé burú gbé lọ fún Britain gbà mí ní chepe ní kankan àwọn èèyàn ló sọ o gbàtẹ́sí wà bí lónìí bóyá ẹ̀rọ yìí bá wa tú pé irọ́ wọn pamọ́ gò wá. ẹ ṣe. torí wọn lè po Nàìjíríà kan máa ń rọ lọ fún wọn ní ìṣenúure fún Britain àwọn náà wá wò pé máa bọ̀ lọ́dọ̀ wa o. ṣé lóòótọ́ ni ẹjẹ́ pé náà ti dákun wọn ìṣòro tí ń bẹ Nàìjíríà láti ilẹ̀. ẹ ṣe irọ́ ńláńlá gbáà ni èmi ka communication journalism ni wọ́n pè ní school tèmi lọ ní London 1976 subsidiary kan bẹ wọ́n pè ní advertising. baba school tẹ lọ yẹn kí ni orúkọ ẹ. College of Journalism 62 Fleet Street London EC4 but 1981 wọ́n University of London gba wọn wọlé so it's now part of University of London but 1976 gbà tèmi lọ yẹn it was College of Journalism the best training school for journalism in the world. ẹ̀yin lè jẹ́ visit University of London níjọ́ tí mo lọ torí pé ẹlẹ́ lọ́bẹ̀ mo lọ wo bí tẹ́lẹ̀ mo mọ̀ lọ́bẹ̀ ni. tí mo fi ń béèrè rẹ níbi programu. bẹ́ẹ̀ ni èmi mo sì ń rìkọ́dù yìí mo kásẹ̀ kan òkè ni. ìkírìjì kíní kan kírìjì wọ̀ táwọn èèyàn wá ní pé bàbá Oríyọmí ní iwájú yín mo ní òótọ́ ni o. mo kásẹ̀ kan òkè ni. òótọ́ ni. adúpẹ́. ìbéèrè tí wọ́n béèrè yẹn wọ́n ṣé lóòótọ́ ni gàwá ń kó epo wá. kò jí kọ́bọ̀. no kò sí pé jí wọn ló jí. kò gbé fún wọn fi ṣenú re fún Britain. kò gbé ṣẹ́rí. ẹ ti débi advertise. advertise yóò dà fún yín. ọ̀gá wa tó kọ́ wa ń gbà yẹn ó ní bọ́n ṣe máa ń pariwo pé overstatement is dangerous. kéèyàn máa pọ́n nǹkan jù kó máa pọ́n jù kó máa. àpọ́npọ̀. kó máa ẹ̀kọ́ tó ní kí ló tún fẹ́ sọ ọ̀rọ̀ yẹn náà ló máa sọ. ó ní bẹ́ẹ̀ náà tún ní understatement is more dangerous than overstatement. In the sense that tó o bá dáa tó bá ṣe justify sọ pé ó dáa. bẹ́ẹ̀ni. sọ qualities tó fi dáa irú àwọn tó máa ń ṣe ẹ̀rí pé ní ayé jọ́sí wọn kì í polówó globe nígbà táwa kéré o wọn ń polówó globe but kò sẹ́ni tí ó mọ̀ pé Philips ni wọ́n máa sọ fún ẹ lẹ́yìn tó bá ti fẹ́ lọ rà wá because wọ́n mọ̀ pé ó máa ń pẹ́ kó tó jó kì í gbọ̀n is the best. is the best. ẹ ṣe was the best. So tó o bá ní quality tó ṣe support pẹ̀lú fact sọ àwọn apẹ̀gàn wọn á sì sọ tẹnu wọn bó tiẹ̀ sọ pé kí ni ṣé ònìkan náà wà ní kíní kan ẹ̀yin lẹ mọ̀ as a result ìgbà tí Gawon wà ní head of state yẹn ó yẹ káwọn press corps ẹ̀ kọ́ wọn ajá gbọ́ values Gawon. Apart from the fact pé wọ́n ló máa ń bẹ̀rù Ọlọ́run ọmọ pastor ní òun náà ní àwọn tí wọ́n tọ́pù ẹ̀ July 29, 1975 led by Murtala Muhammed náà ṣe sọ pé he was too slow. Slow yẹn n tó fẹ́ sọ ni pé he was acting like a civilian. àwọn ọ̀rọ̀ tó irú 3 hours tó ṣe ńgbà tí Nàìjíríà parí ogun yẹn ó bí àwọn kan nú pé ìwọ tó yẹ kó wá ẹ̀ńtán pè ní ojúkú kó wá lọ́kọ́ lọ́bẹ̀ mú wá kó fry ẹ̀ ní public street fún ẹ̀mí tó sọnù pẹ̀lú ogun agídí tó bá Nàìjíríà jà. So Gawon lóòótọ́ torí èmi náà mọ̀ dé ní Ìbàdàn to me the best city in the whole world. Yorùbá the best tribe in the whole world. ṣe pé mi ò sọ pé Nàìjíríà o mi ò dẹ̀ sọ pé Africa o because of facts a lè fi gbé lẹ́sẹ̀ tabarẹ́ tó wá ta parí ètò àbí ta wà tó ní why is Ìbàdàn the best city in the world why is Yorùbá land the best and sí láyé ni the first television in Africa the first commercial radio station WNBS tọ́nsí ní April 2nd 1960. The first dualized road in Nigeria, Gate Mokola, it was dualized in preparation for the visit of Queen Elizabeth II in 1956. Àti many firsts tí a ní. So àwọn olóyè kó ti jẹ́ káráyé mọ̀ pé ó kàn máa ń ṣe bí
èèyàn jẹ́jẹ́ ni ó mà ní qualities sójà wọ́n purọ́ mọ́ ni ìbá má jẹ́ bẹ́ẹ̀ àwa tó máa lọ ṣe bó kí fún oúnjẹ ní Warwick University picture yẹn ni Murtala Muhammed rí now as a student. Unfortunately wọn debunk ẹ wọ́n ti ń sọ wọn jáde láti ní wọn tako and when sometimes silence can mean many things. Understatement you know. But can be dangerous. Say it if you have the facts. O ní Àgídìgbò àwọn tá a bá ń sọ fún nígboro àbáwọn tó bá tún tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa tá a bá ṣe flyer torí irú program àárọ̀ yìí mo ti promote ẹ̀ láti àná àwọn kan wà bọ̀dá kan bẹ senior wa ni is now 80+ ó wà ní USA náà ń gbé wọ́n ti ṣiṣẹ́ pẹ̀lú Tribune nígbà tó wà ní Yemẹtu lábẹ́ Lateef Jákàndé as editor so wọn kì í ṣaláì má follow program Àgídìgbò pàápàá jùlọ ìwé ìrántí ìjọ kan mo so àwọn àti láti wà ní ìbọ̀dá láti mo sọ wọ́pọ̀ torí wọ́n máa ń sọ fún mi pé àwọn ò rí àwọn search fún àwọn orí mo ní ẹjọ́ sà ẹjọ́ tí technical director program ẹ bá wá màá so yín pọ̀ so wọn kì í ṣaláì máa wo program wa ní Àgídìgbò àwọn náà máa ń sọ pé kí n yé máa defend pé Àgídìgbò worldwide Àgídìgbò gbogbo nǹkan tó máa ń sọ ń bí is based on empirical fact torí àwa ní station yìí ẹ máa ń dárúkọ date places events and actors. ẹ bá ń pàtẹ́wọ́. ẹ ṣe ní tá à ń ṣe lèmi sọ tó ṣe é wádìí ó ní gbàtẹ́ tí mo ti wọ studio sí tí mo ti jókòó tí mo gbọ́ program tẹ́ ẹ ṣe rọ́ọ̀nì ni mo ṣe ń wò pé àwọn tó máa ń surround àwọn leaders wa yẹn ìbàjẹ́ religious economic political governmental àwọn tó ń surround wọn yẹn àwọn ní ká máa bẹ Ọlọ́run kó bá wa yí wọn lọ́kàn padà kàn yérò pé bóyá èèyàn fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ àwọn ni àbí pé èèyàn ń kórìíra àwọn àbíjọba wọn when you hear the truth speak it out ó ràn yín lọ́wọ́ ni náà ó ràn yín lọ́wọ́ ni ó ní mo ṣe wò fúngbà tẹ́ ń sọ̀rọ̀ circular road tẹni bóyá àwọn kan wọn kọjá ibi tó yẹ mo kàn ń wò wọn pé níjọ́ táwọn yẹn wá bá mi nílé circular representative road àwọn tán nílé ń bẹ̀ ní tí mo sọ fún wọn lélẹ̀ pé ẹni tó bá mọ̀ pé ibi tó ń kọ́lé sí ó tẹ̀lé òfin ìjọba tó máa ń pè ní demarcation step back àbí kíní kan yẹn ẹ mú ẹ̀rí lọ bá wọn ní governor's office pé ẹ wo boundary ẹ wo bí tí ilẹ̀ wá dé ó ní àwa fi defend ìjọba ọ̀dọ̀ mi ò ṣe politician mi ò dẹ̀ ṣe òṣìṣẹ́ lábẹ́ o but ọ̀rẹ́ mi ni kọ́lọ̀ ń dẹlẹ̀ fún lọ́rùn former governor Adébáyọ̀ Àlàó Àkàlà wọ́n ní ẹ̀rù bà nígbà tó ń la títí Mọ̀lété dé Òkè Àdó yẹn pé ó mọ̀ọ́mọ̀ ó wá pẹ́ ilé Ṣífọ̀báfẹ́mi Awólọ́wọ́ ó pẹ́ lẹ̀ wọ́n tiẹ̀ débi fẹ́ǹsì ẹ̀ débọ̀ pé wọ́n á wọnú mo ní ẹ lọ wo now when Awolowo was premier of Western Region he was kótó di premier in 1959 he was leader of government business 1952 ló ti tẹ̀lé òfin ìgbà tó ti rówó ralẹ̀ tó kọ́ ilé ẹ̀ sí ní Òkè Bọ́lá yẹn ló ti wò pé development ọjọ́ iwájú tó bá lọ dé kàn sún ilé òun kàn sún sẹ́yìn premier Western Region ó lè kọ́ sí àwọn alágbára sí ó lè kọ́ sáàrin títí gangan pé ẹ jẹ́ kó máa gba wọ́n sún sẹ́yìn àárín ọgbà wọn kọjá kán lè mọ̀ pé òun ló wà ní ó sún sẹ́yìn ó comply pẹ̀lú òfin ní ìjọba kálà ní òṣè fọwọ́ kan fẹ́ǹsì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nígbà yẹn so ìjọba tẹ bá ń gbọ́ tí àwọn èèyàn irú àwọn tó máa ń ṣe analysis ní orí rédíò Àgídìgbò 8.47 ẹjọ́ ẹ̀yẹ́ wò ṣé òótọ́ ni wọ́n ń sọ àbírọ́ àbí apọ́npo. kọ́lọ́ ń bò wá láṣìírí kábíyèsí Olúbàdàn 39th Olúbàdàn ọba Yunusa Bankole Ládọjà Ògúndípẹ̀ Arápásọ owó wà. ara nǹkan tí wọ́n kọ́ mi náà ni pé àdúrà tí kéèyàn tó máa gbà láyé ẹ̀ ni pé kó o ní nǹkan tán pè ní ayọ̀ ọkàn contentment. wọ́n ní tó o bá ti ní ayọ̀ ọkàn yẹn àwọn aráyá ni pé
ibú owó ń bẹ ní àpò ọkùnrin yẹn ibú owó ń bẹ lápò obìnrin yẹn kí dẹ̀ ni wọ́n ń pè láyọ̀ ọkọ̀ ṣèbí àárọ̀ láti wáyé. bẹ́ẹ̀ni sà. àwọn kan ti jẹ ẹ̀kọ́ àtọlẹ̀ ní àárọ̀ yìí bọ́tà ẹlòmíì tó ń lágbára baked beans sausage roll ẹyin fried wọ́n tẹ̀tún lórúkọ tó máa ń pè scrambled egg ẹlòmíì kò ń jẹ ordinary bread á ní toast bread kíní kan ìtọ́ máa ń gé yẹn slice tó rówó ẹ̀ tó wù olóúnjẹ yẹn bọ́tà ẹ bá bi nǹkan tó ń pè ní contentment ẹni tó jẹ̀kọ́ àtọ̀lẹ̀ yẹn ó lè ní torí ọ̀lẹ̀ téèyàn bá rí ọ̀lẹ̀ gidi o tó bá fi lè mu ògì ní àsìkò yìí àbí kò yàn. ọ̀lẹ̀ àtẹ̀kọ́ náà mo jẹ láàárọ̀ ni. yóò dà fún àṣírí ẹ̀yin tẹ́ máa ń wojú rẹ̀ pé ojú ń dán òun lè rí òun torí mo gbọ́ ńgbà tó ń sọ program tó sọ pé o lọ rẹ já ńjọ́ kan àti comrade jíjìrán yìí náà òun náà sọ bẹ́ẹ̀ wọ́n ní àwọn lọ rẹ já ẹlẹ́jà wa kò mọ̀ pé àwọn ń ṣọ́hun bí ṣe ń rẹ́ ti yín. ń dànù pálí méjìlá ló yẹ ó jẹ́ mẹ́sàn-án lógún fún mi. sẹ́ni. mo á ní ó tó kọ́ kó tó padà àárín ló sọnù Oríyọmí ní orí àti ìrú olè sọnù. ìjọba ni tẹ bá ní kò pé tẹ tí ò mọ̀ pé ti mú un bẹ́yẹn ó lè ní ìjọba wa náà ni wọn ìjẹ́kẹ́já pé so adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dá ẹ̀mí General Yakubu Gowon sí dèní. then ó dàbí pé ẹlẹ́kọ̀ọ́ lẹ́tà sí Yakubu Gowon. ó dàbí kọ́ gbogbo ẹ̀rí mo kó wá yìí gbogbo ẹ̀rí ó nìyí. ìgbà tẹ́ wá kọ lẹ́tà sí wọn lẹ́tà kí lẹ kọ kí ló fa lẹ́tà ìgbà tẹ́ sì kọ́ kí wọ́n ṣe. ẹ ṣe afẹ́ mọ́rú lídà tí wọ́n jẹ́ nígbà wọ́n ṣe jọba. ẹ ṣe wọ́n bí mi ní Friday October 27 1950 ìyẹn ni pé lágbára Ọlọ́run ọjọ́ mẹ́jọ ní ti calculation Yorùbá o 27 oṣù èyí ní 19 plus 8 27 àbí lágbára Ọlọ́run máa pé ọmọ 75 years old. ní 1960 I was 10 years old class captain primary 3 7-day Adventist primary school Ìtàṣàkú Òkèfọ̀kọ̀ náà bá ń lọ announce pé independence playwriting competition táwọn Shell oil producing company tí wọ́n organize wọ́n ní gbogbo ẹni tó bá mọ̀ pé òun lè kọ play tó máa bá òmìnira Nàìjíríà lọ kó apply. Mr. Wọlé Ṣóyínká wọ́n enter play pẹ̀lú ẹ̀ àwọn náà come first. Mo àtàn gbé picture wọn àti story yẹn jáde nínú Daily Times mo kọ́kọ́ ti wo ibẹ̀ ni èmi mi sọ pé mo ti kọ́kọ́ láìkì irun tí wọ́n gẹ̀ style irun wọn gbà yẹn pé ẹnìkan gbé ìbò wọn ló gbé ìbò jẹ́ ìbò gan lọ ó tún wá win ní playwriting competition Ọlọ́run ọba jọ̀ọ́ mo fẹ́ dàbí Wọlé Ṣóyínká he had become my hero and role model àfi bó ṣe di 1968 tí federal military government led by Yakubu Gowon bọ́n ṣe gbé Ṣóyínká nìyẹn wọ́n wá gbé ní School of Drama UCI tó ti ń ṣe senior lecturer wọ́n ló ń support àwọn Igbo Lieutenant Colonel Odumegwu Ojukwu military governor of Eastern Region tó ti pèrè ní head of state of Biafra wọ́n ní Ṣóyínká ń support ẹ̀ wọ́n gbé nígbà tí wọ́n máa gbé sí Daily Times ọjọ́ yẹn tí mo rí wọ́n ní Mr. Wọlé Ṣóyínká will remain in prison until the war ends. Civil war tajà yẹn Gowon wọ́n máa ti gbé euro mi ẹjọ́ kí ló ṣe àbó pààyàn ni wọ́n ní yóò pààyàn wọ́n ló support Igbo Biafra kò yẹ kí wọ́n á lọ gbé sí indefinite detention in prison now without trial. Ilé wa ilé ẹ̀kẹrin àjẹ́ǹgbẹ̀ SW1/131 ìyá mi Tinúadé wọ́n ti kú ìyá mi àgbà ládùúgbò ni wọ́n lọ ń dẹlẹ̀ fún wọn tẹ́ ẹ bá ń gbọ́ tán bá ń kí ìpọ́nríkú pé ìpọ́nríkú ọmọ Tinúadé gbé mi bó lè gbé mọ́ ìyá yẹn làwọn náà ń ta stationery àjákọ la máa ń pè gbà yẹn mo lọ ra àjákọ 3 first letter to head of state
mo kọ́ sí wọn but mo ṣe kọ́ sí wọn yẹn náà mo maintain decency o your excellency first paragraph mo introduce ara mi second paragraph I read the Daily Times front page headline yesterday where you were quoted as saying that Mr. Wole Soyinka will remain in detention as long as the war lasts. Sir, I don't think this is fair. Next paragraph. Kindly do me a favor, sir. Release Mr. Soyinka or take him to court. Ọjàba yẹn náà ni o. Post office Ọjàba. Mo ra stamp, mo ra envelope, mo post ẹ̀. Lẹ́tà kejì. Mr. Wole Soyinka care the chief warder Kaduna prison Kaduna. First paragraph wetin mo kọ sí Gawan. Mo kọ sí àwọn náà. Mo wá ní please take note. I have intervened on your behalf to the head of state. Mo sign. Mo post it. Third letter. The editor. Daily Times. Kakawa Street, Lagos. I read. Mo introduce Arami. I read your newspaper's frontline yesterday. Headline yesterday, where you quoted the head of state as saying that Mr. Wole Soyinka will remain in detention as long as the war lasts. Please take note. I have intervened on behalf of Mr. Soyinka to the head of state. Sign. Post. Bamba kadara tèmi lọ. But October 1969 ìjọba Nàìjíríà wọ́n ti ràn wọ́n ti mọ̀ pé àwọn máa defeat àwọn Biafrans because the war ended on January 15, 1970. Wọ́n tún Soyinka lẹ̀ gbà táwọn náà wọ́n nígbà tó ń tún àmọ́lẹ̀ náà kó lẹ́tà táwọn nífàwọ̀ làwọn rí lẹ́tà mi and said your letter among others was handed over to me on my release from detention. Kindly see me at the School of Drama UI 1969 nìyẹn àwọn náà dá ìmìlẹ̀ ìṣèpadà wọ́n dúpẹ́ n tó so wá pọ̀ nù lẹ́tà ló so wá pọ̀ òun ló so Gawan Soyinka àti èmi ọmọ èké ló so wá pọ̀ that my act of 1968. So tẹ́ ẹ bá wo title ìwé kíní souvenir tí mo ṣe yìí a 52-year-old appointment kept in 2021 that is 1969 tí Soyinka kọ lẹ́tà ìdúpẹ́ sí mi yẹn wọ́n ní kí wọ́n rí àwọn ní UI tí mo lọ wọ́n ní wọ́n sí nílé secretary wọ́n ní wọ́n travel mo wá lọ kí wọ́n ní Ìjẹ̀gbá Republic wọn ilé wọn ní Abẹ́òkúta ní 2021 ó ní mo ṣe sọ pé a 52-year-old appointment kept in 2021 èmi ní kọ́kọ́ wá mo dá lọ yàn yẹn Chief Julie Coker the second female to appear on television in Africa mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ pé ọ̀rẹ́ mi àgbà ni wọ́n tẹ̀lé mi lọ sí Abẹ́òkúta níjọ́ tí mo lọ kí Soyinka. So Gawan General Yakubu Gawan kò sí bọ́n ṣe lè pérí kinní kan ajá kọ́ máa pérí kòkò tán fi sè é gbogbo aráyé ti gbọ́ ìwòye àná mo wà ní school tí mo lọ African Church Grammar School Àpáta Gàngà Ìbàdàn wọ́n ń ṣe 50th anniversary àwọn 1975 set tán lọ sí school yẹn 1964 lèmi lọ wọ́n ní kí n wá ṣe guest speaker mo wà ń bẹ̀ lánàá. àwọn junior yín. àwọn kan náà senior àwa náà nígbà táwa náà lọ bẹ̀ àwọn junior wa yẹn. ǹdẹ̀ yín lọ sí nǹkan. wọ́n ní kí n wá ṣe guest speaker Soyinka àti Gawan ni mo fi ṣe àkọlé ọ̀rọ̀ tí mo sọ. àwọn Ìbàdàn boys high school náà ṣe tí wọ́n jù. a sì ti wà 75 sets. 75 sets. skul kábíyèsí ni ẹ. bẹ́ẹ̀ ni a sì fún Oriyomi láwọ́ọ̀dù. wọ́n fún mi láwọ́ọ̀dù. mo gbọ́ kàn fún ẹ mo gbọ́ ẹ fún. fún láwọ́ọ̀dù. ṣẹwárí ní àná yẹn mo wá sọ fún àwọn organisers program àná pé ẹ jọ mo rí pé ẹ̀ ń rìkọ́ọ̀dù mi. ìwà ẹjọ́ tàwọn ọmọ bọ́sẹ̀ sùn. ẹ jẹ́ kí njẹ́ o mọ àwọn tán lọ chief baba Báṣọ̀run kọ́ládà yìí sí. bọ́sẹ̀ sùn náà lọ. mo ń wọ̀nù rẹ ni oníwà rẹ jọ ti àwọn tán. ọlọ́pọlọ yín mọ̀ pé ibi tó ń lọ́nu. alọ́pọlọ àìsí èèyàn kan tí ẹ̀rù mọ́ bà. lọ́pọlọ ní àìsọ̀lẹ̀. lọ́pọlọ ní senior yín di Olúbàdàn kábíyèsí aláyélúwà. mọ ìjà tán jà ńgbà táwọn fẹ́ yàn wọ́n jẹ ní ìjà kóòtù ni ọ̀pọ̀lọpọ̀ bàbá. n tí mo sọ lánàá nìyẹn o pé tí school bá ti resume kàn bá mi play ẹ̀ fáwọn students wà bẹ́ẹ̀ sí pé kẹ́ ẹ máa fọ́ glass
kẹ́ ẹ máa. kò ṣe kíní kan àwọn jàjà gíláàsì. ẹ lo brain ẹ lo intellectualism torí ọ̀pọ̀lọpọ̀ máa ń wonder ni pé excuse me sir you said you wrote the head of. bàbá àmọ́ ó ọ̀dọ̀ wa náà lọ ọ̀dọ̀ bọ́sẹ̀ school ni. aṣíwájú ọ̀dọ̀ wa ni. àwọn tó ń lọ bọ́sẹ̀ school tí mo mọ̀ wọ́n mọ̀ pọ̀. gómìnà méjì ló ti jáde bọ́sẹ̀ school. Ìṣọ̀lá ti jáde ń bẹ̀. wọn dúpẹ́ tí wọ́n sọ mí dánwọ́ bẹ̀ o. Ìṣọ̀lá ti jáde ń bẹ̀. ilé ìyàgbá máa ṣe lónìí. sẹ́ẹ̀rì ẹ̀yin akẹ́kọ̀ọ́ tẹ wà ń bẹ̀ ń sìn tí mo sọ lánàá nìyẹn pé ẹ jọ̀ọ́ ẹ lọ gbé ìwé ìtàn àwọn tí wọ́n ti kọjá ní skul tẹ̀lé wà yìí kẹ́ ẹ lọ yẹ̀ wò orí wọn pé wọ́n múra síṣẹ́ ìwà wọn dáa yàtọ̀ sí oní àgídìgbò akínúpa agídí tẹ́ ẹ máa jàkiri sí. jàgídíjàgan. jàgídí yóò dáa fún yín jàgídíjàgan àti tí mo gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn ọmọ skul kan wọ́n ní aṣọ ti dà kọ́ sínú mineral tó pe girlfriend ẹ̀ pé kó wá kíhun aṣọ ti dà sí ọmọ yẹn sùn lọ orí àgídìgbò náà mo ti gbọ́ ọmọbìnrin yẹn ó sùn lọ ni taná máa dà kọ́ sí ọtí ẹ̀ tí ò ní sùn ká ní wọ́n ti da oògùn olórun ìyẹn ni à ń gbọ́ payín ẹ̀yin student 419 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ no ẹ fi hàn pé ẹ ní ọpọlọ. bàbá ṣé Yakubu kò wà ń wá fi wọlé sóyè nǹkan lẹ́ ń gbọ́ ẹ̀kọ́ lẹ́tà. ẹ ṣe kò filẹ̀ but principal private secretary ó acknowledge lẹ́tà mi wọ́n ṣe máa ń ṣe láyé jọ́sí tó máa kọ lẹ́tà sí èèyàn àbí sí iléeṣẹ́ kan you must acknowledge receipt and tell ẹni tó kọ lẹ́tà sí ẹ pé matter tó rèé sínú lẹ́tà ìtòrò ṣáà ní láti ní ìdí tó fi kọ lẹ́tà is being treated láyé ìgbà kan nìyẹn every letter must be acknowledged so my letter was acknowledged by the principal private secretary to the head of state General Yakubu Gowon. bàbá ọmọ ọdún mélòó ní nígbà tẹ kọ lẹ́tà sáà rẹ̀ ti head of state. ṣé Gowon. ẹ̀yin tẹ kọ lẹ́tà. In 1968 I was 18 years old. Wow. And I was in Form 3. Wow. Lẹ́tà yìí sì dọ̀dọ̀ head of state. wọ́n dẹ̀ acknowledge ẹ̀. wàláì tàláì ṣẹ́rí about 10 years ago wọ́n fi mí ṣe ambassador NIPOST tó wà ní Dùgbẹ̀ yẹn wọ́n fi mí jẹ́ ambassador NIPOST torí kí ni èmi ni mo jogún kọ́kọ́rọ́ PO box lẹ́tà Alhaji DS Adegbenro ọmọ wọn ló fún mi ọ̀rẹ́ mi lọ́mọ wọn Rasheed ó ti di pastor báyìí. bàbá ta ni DS Adegbenro. Alhaji Dauda Soroye Adegbenro was a minister náà jẹ́ ńgbà yẹn under the government of Chief Samuel Ladoke Akitola Action Group jọ ni wọ́n ṣùgbọ́n gbà táàrin Akitola Ladoke àti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ dàrú ẹgbẹ́ AG wọ́n pín sí wọ́n fọ́ sí wẹ́wẹ́ so àwọn Akitola wọ́n wo Adegbenro pé ó ń tẹ̀lé Awólọ́wọ̀ ṣùgbọ́n àwọn gọ́ọ̀mẹ̀ntì Action Group Party Action Group wọ́n ní kí Akitola àwọn yọ lẹ́gbẹ́ and we were using parliamentary system tọ́ndẹ̀ sì ń lò ní Britain dè ní tí ẹgbẹ́ ẹ bá ti ní àwọn yọ ẹ lẹ́gbẹ́ ẹgbẹ́ ló gbé ẹ dé ipò tó wà yẹn gbogbo àwọn tẹ́ ń sọ pé wọ́n yapa tẹ́ ń sọ lẹ́kọ̀ọ́ no ẹgbẹ́ supreme they must first of all resign from the position tí ẹgbẹ́ gbé wọn dé Akitola yarí o náà pè ní Akitola takú ó lóun wọn lè yọ òun lẹ́gbẹ́ ó di wàhálà gbogbo alamọ tó ṣẹlẹ̀ ńgbà yẹn tán fi ní kí Alhaji Dauda Adegbenro kó rọ́pò ẹ̀. ó tó oṣù mélòó tí Alhaji Dauda Adegbenro lòun nípò náà. wọ́n jẹ́ wọlé wọ́n jẹ́ ó dé orí kò fi ìdí kan àga premier. èso kan lọ́wọ́ àrò wọn ni àbí nǹkan lọ àbíkí tó fa orúkọ náà nù Sóróyè tẹ́ fi sílẹ̀ kan Sóróyè. gbàtà bẹ̀rẹ̀ ètò yìí mo dárúkọ Chief Samuel Ladoke Akitola mo fi wọ́n wé Kíkẹ́rò mo fi Bọ́lá Ìgè mo fi wé wọn. Chief Akitola onímùsọ̀lẹ̀ kan yẹn tó bá present the topic tí wọ́n dìde fún tí wọ́n ní opponent ẹ̀ wá pé so tún lè try. òun náà ni yóò tún opponent. yóò tún gba standing vote. níbo tó tako rẹ̀. ibi tí Ọlọ́run fún ní ẹ̀bùn dé. so ẹjọ bá a ṣe ń sọ̀rọ̀ yìí gbogbo àgbáláyé ní Àgídìgbò 80.7 FM lẹ kárí. I pray sister is listening to me now Dr. Abimbola Akitola
younger daughter of Chief Samuel Ladoke Akintola sister tẹ́ bá ń gbọ́ ẹ ti mọ̀ pé Lẹ́kan Ìṣá bàbá rẹ̀ ní Akintola kò ní ṣaláì tó yìn mo yìn ní Akintola wà lọ sí court wọ́n dá ẹgbẹ́ láre torí we were using parliamentary system ó ní òun ò gbà ó tún wá lọ sí àti ní appeal court or supreme court nígbà yẹn Nigeria was not yet a republic. We became a republic October 1, 1963, which means the London Privy Council was the highest court. Ó dàbí Supreme Court Nigeria yẹn bẹ́ẹ̀ ni wọ́n gbé Akintola lọ next wọ́n dá Adégbóyènró láre ṣùgbọ́n bó ṣe ń dá Adégbóyènró láre yẹn ní court gbogbo tí mo dárúkọ yìí wọ́n jẹ́ káké Adégbóyènró súnmọ́ àga premier o ó ní Akintola fi sọ nínú ọ̀rọ̀ kan tó sọ lórí rédíò gbà yẹn pé ṣòro yẹ ó kọ̀ rẹ̀ ó náà ní ọmọ rù ọ́. ọ̀bí wọ̀ ni kò wọlé dà rẹ̀ bẹ́ẹ̀ kẹ́ bàbá DS ó ṣe ṣòróyè orúkọ wọn ní ṣòróyè oṣó oróyè ṣẹpọ àwọn Ẹ̀gbá Ìjẹ̀bú wọn láìkè àwọn oṣó ṣóyínká ṣórẹ̀mẹ́kún ṣówẹ̀mímọ́ ṣówọlé so àwọn bàbá àtìyá Alhaji DS Adégbóyènró Dáúdà ṣòróyè Adégbóyènró ló kọ wọn Akintola ló yí padà pé ṣòróyè ojú ló fi rí ètèrè ọba ìyẹn ló wá mú àwọn tá a máa ń pè ní àwọn ní orúkọ kan tó máa ń pè wọ́n yẹn àwọn tó máa ń brag tó máa ń ṣe akọyẹn pé kí ni mo gbé lé tẹ́ǹtẹ́ lófin tẹ́ǹ ṣe bí omi ọkà tó àkó nọ́mọ̀ yìí ìpànà fi fọ́ premier office wọ́n fẹ́ gbé DS wọlé ìpá náà fi jálẹ̀kùn premier office so General Gowon orí látàgbà o nígbà tí Nigeria ṣì ń ṣe iṣẹ́ o Nigeria used to be under law and order so gbàtọ́ fi mí ṣe ambassador NIPOS Dùgbẹ̀ about 10 years ago kí dẹ̀ ni wọ́n fi mí ṣe wọ́n ní mo ṣì ń sanwó bọ́ọ̀sì Adégbóyènró tí mo ní Rasheed ọ̀rẹ́ mi fún mi yẹn pé mo wá kọ lẹ́tà sí wọn pé ẹ wò ayé ti lajú o WhatsApp kíní yìí ò jẹ́ kí èèyàn máa lo stamp mọ́ọ̀sọ̀ mo ti kúrò ní Oòduà investment tó wà ní Cocoa House tí mo kàn máa ń fo títì lọ sí box ẹ gba kọ́kọ́rọ́ yín rèé o mi ò ṣe mọ́ ó ní postmaster obìnrin ni wọ́n ní ọdún yẹn ní ti Dùgbẹ̀ ó wá mú lẹ́tà tí mo sọ pé mi ò fẹ́ dá kọ́kọ́rọ́ padà ó wá sẹ́ndẹ̀ sáwọn ọ̀gá ẹ̀ ní Àbújá àwọn ọ̀gá ẹ̀ náà wà wò pé is it the same Olóyèlékan Alábí who was press secretary olóhùn dáhùn olóhùn pé èmi ni no don't accept the key make him an ambassador of NIPOS and pay the postal box fee for 1 year former program níjọ́ náà lọ́hùn la lọ sí ó ní mo fi di kọ́kọ́rọ́ yẹn mú. bàbá nígbà wọn wá jálẹ̀kùn kí ló dé tí DS ò jókòó. ẹ ṣe tẹ ẹ bá wo iṣẹ́ ẹ̀dá ńgbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan lórí ètò tí mo ti dé bọ̀ tí o ti kàn mí ẹ ní àwọn gọ́vnọ̀ ẹ ń ṣàpèjúwe àwọn governors kan àti kò ń ṣe ètò yìí nìkan lónìí gbogbo ìgbà làwọn èèyàn máa ń wò pé gọ́vnọ̀ kìíní kan perform excellently dáa kìíní no yàtọ̀ sí pé kéèyàn lọ school kó lọ kàwé kó gba gbogbo degrees tó ọpọlọ ẹ̀ bá gbé àbí tápọ̀ ẹ̀ka there is something called aura àyànmọ́ ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá ntí kálukú máa dà yóò dà ní òun ló fi jẹ́ pé wọ́n máa ń pe àwọn kan ní turnaround managers iléeṣẹ́ tó fẹ́ collapse wọ́n á ní kan lọ take over wọ́n á gbé dìde tí máa fẹ́ ṣàpèjúwe kọ́ má bínú pé àwọn òràn mi ṣe kí n máa pa wọn tí táwọn gbọ́ pé mo pọ́n wọn ní orí rédíò
the Punch newspaper fell flat ní ayé ìgbà tí àwọn ológun Babangida and co tí wọ́n dojúkọ wọ́n Babangida dojúkọ Punch, Daily Sketch, Guardian, Concord. So wọ́n make a profit, wọ́n dẹ̀ rí salary san déédéé mọ́ ni wọ́n wá yan broda Ajibola Ogunṣọlá as the chairman. Not only pé wọ́n turn around the Punch, broda yẹn broda wa wọ́n sọ Punch di leading Nigerian newspaper di bá a ṣe ń sọ̀rọ̀ yìí tó dẹ́ni tí ò bá ti ka Punch yìí nígbà míì yóò wò pé òun ò tí ka paper, àwọn ni wọ́n ṣe turn around there. So iléeṣẹ́ mi àá ti dẹnu kọlẹ̀ wọ́n á kàn yan lágbájá pé kó jọ́ nítorí Ọlọ́run lọ́ba wa savage ẹ̀ turn around managers. Bẹ́ẹ̀ náà ni àwọn tó bá ti wà ní ipò àwọn èèyàn kan máa pariwo ní pé ìgbà tí lágbájá wà ń bẹ̀ on the 26 la máa ń gba salary wọ́n fún àná official car gbogbo àwọn àti haha àti ẹ̀wọ̀ ẹ̀dá máa ń gbàgbé nǹkan tán pè ní àyànmọ́ oṣù ní ọ̀rà ní òyìnbó ń pè Ọlọ́run ló fi ń pa ẹ̀dá lára láti ọ̀run wá sáyé gbogbo ẹsẹ̀ tó bá ń gbé báyìí owó ni yóò mọ̀ yanjú ni. So tán bá rí àwọn governors tán bá sọ pé kò perform máa ń wò pé ebi ẹ̀yin lẹ rò pé qualification Nigeria bọ́n ṣe máa ń wo nu what's your qualification what's your kìnnì kan which is good education is light o àmọ́ yóò wá aṣoríire yóò ṣàṣeyọrí yẹn ó kù sọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ lẹ fi ṣàpèjú àwọn governor kan níbí ilẹ̀ kan ṣebí àwọn governors ẹ̀yin ni ètò kan tẹ́ ṣe mo wá sẹ́ndì àwọn tí mo máa ń sẹ́ndì pé mo fẹ́ dá sọ̀rọ̀ tẹ̀ ń sọ ní eré ètò yẹn bóyá ìjẹta ni tí wọ́n sọ pé àwọn governors ìsìn wọ́n á gbẹ́ borehole wọ́n á kọ orúkọ ara wọn sí wọ́n ìjọ tó wà fẹ́ sí. bẹ́ẹ̀ni nígbà tẹ́yìn wọ́n pẹ̀lú bọ́lá ìgbà Ọ̀yọ́ state government la máa ń rí náà. ó ní mo pe àwọn gbogbo òwe gbogbo Ọ̀yọ́ state government ni. àní mo pe àwọn tí mo máa ń pè. wa ni mo tún dé mo yọ dé èmi rèé. máa gbọ́ mo pe àwọn èèyàn tí mo máa ń pè tẹ́ bá ń ṣètò lọ́wọ́ pé dákun bá ń sọ fún wọn pé tọ́pìkì tó ń ṣe yìí mo fẹ́ dá sí ètò yìnyín ọ̀tẹ̀ sọ yẹn OYSG ni àti láyé tí àwọn yẹn Awólọ́wọ̀ Akíntọ́lá Bọ́lá Ìgè àwọn ọ̀gá tèmi náà sáf Pópóọlá bó tẹ̀jẹ̀ pológun ni wọ́n Olúrìn Ọ̀rẹ́sànyà it is the government àwọn oníwèé ìròyìn yẹn gan ni mo máa ń sọ fún stop personalizing public assets to the head of government ẹ wàá sọ pé XYZ governor approves kíní kan for pensioners ṣé owó rẹ̀ ni wọ́n ní kókó fún wọn ni. mo tẹ̀fẹ̀ béèrè pé ṣé láyé ìgbà tí àwọn gómìnà máa ní mo ti sanwó oṣù yìí. láíláí nǹkan tí mo wá fẹ́ tún rọ́bìn fún yín torí ẹ wá sọ pé àwọn kan wọ́n máa ń slow àbí kankan which is true wọ́n second èmi ni from TSOS February 1983 to Governor Bọ́lá Ìgè ó dojú àlàsìn ọ̀gá mi ni as press secretary in charge of television matters original press secretary Bọ́lá Ìgè ni Dàpọ̀ Adéníọlá alias Africa. Dàpọ̀ was the best, perhaps the best reporter in Africa. So mo join the government Chief Bọ́lá Ìgè àwa ní ọ̀gá of a triumvirate tó ń pè ní PR publicity and PR department. The chairman was Dr. Yemi Farounbi. Ṣé ẹ mọ̀ pé salary tí wọ́n san fún èmi o for the period February 1983 títí wọ́n sọ pé UPN lose election August 1983 yẹn was paid by TSOS. Why? Chief Bọ́lá Ìgè said kí ibi tí wọ́n ti second mi wá wọ́n sì bá sọ salary and allowances mi lọ ní agbára Ọlọ́run a máa wọlé election second term àwọn ní August then kọ́ wá bẹ̀rẹ̀ afresh pẹ̀lú mi that was him kò wá ń ṣe mi nìkan ló ṣe fún
ìlú wọn ṣe mọ̀ pé President Ọ̀ṣun was part of old Ọ̀yọ́ state títì tó kúrò láti Iléṣà lọ sí Ẹ̀sà Òkè wọ́n máa ń pè ní gárígádá àwọn títì tó wọ́n ṣe gbúdúgbúdú adé ń sọ fún wọn pé ẹ̀sìkìsà ó yẹ kẹ́ ta títì láti Iléṣà sí Ẹ̀sà Òkè ó ní when I return for second term it will be third wọ́n ní I lose election gbàtọ́lọ́n tó wá máa wá gbé ìṣẹ̀dé gbàtọ́ máa tán gbé the new military governor of Old Oyo State wá gbà yẹn the then lieutenant colonel Ọládàyọ̀ Pópóọlá who today is a retired major general and lawyer and printer Lẹ́kọ̀ọ́ Àlàbí ló ní kọ́ ló bóun wá o àwọn onísùmọ̀mí torí èèyàn kan lọ ní òmẹ́ntì bínú rẹ o wọ́n láwọn ò mọ̀bí tán ti máa rí mi láti fún mi letter of appointment Pópóọlá ló appoint mi o gbogbo bí tí Chibọ́lá Ìgè ń sọ pé tó bá wọ second term òun máa tà yẹn àwa la tà rẹ o. nígbà tí wọ́n padà wọlé. wọ́n ní wọ́n là wọlé. ẹja lọlé. látọ̀dọ̀ mi comrade Ọmọlólú Ejídìran. Ṣẹ́gun Ògúnbáyé lórúkọ mi. bàbá wa ẹ ṣe àdúpẹ́ o ẹ ń jìnnà sí wa. ẹ dákun ẹ má bínú ṣe rí ìgbà tá a gbadé yẹn ó bu wá lómi. a tún máa retí yín láìpẹ́. ní agbára Ọlọ́run ẹ gbọ́ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan ni wọ́n ń pè ẹ́ ṣé o rò pé wọ́n nìkan ni jọ lọ jókòó wọ́n nìkan kọ́ Ọlọ́run ló kọ́ nìkan máa fẹ́ ẹ. ẹ bá ń dágbére sá. ẹ máa pè mí ìmọ̀ wá. ẹ bá ń dágbére fáwọn èèyàn wa. màmá mo pé lọ́lá àbẹ̀jẹ́ ìyá Rashidi mo ní tí bá ti fẹ́ parí ètò. ń pè yín o. èyí sọ fún yín. ọkà ni ojú o. ọkà ni o. wọn ìdáná ládùúgbò wa lórí Sunday o. kí màmá máa retí àwa náà láìpẹ́ yìí. o ṣe kí màmá máa retí àwa láìpẹ́. dókítà o ṣe tó rán mi mo jíṣẹ́ yín fún dókítà Oriyomi Hamzat o. màmá grandma ẹ máa retí Oriyomi Hamzat àtàwọn ikọ̀ rẹ̀ láìpẹ́ n ó kó kámẹ́rà wọlé ni o èmi náà ó sì jẹ kàńjọ́ náà. àmín ọ̀jẹ̀. gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.